Un câlin. Un câlin. On devient. Un câlin. Un câlin, quand vous serez pas. Welcome, welcome online. Vite, vite, toi là, ok, c'est toi. Calme-moi. Mon bonheur, welcome. Abonné welcome online. C'est ça, il y a un cabot. C'est ça, là, c'est un cabot. Welcome. Mon wa on est barista. Et je sais, mon wa comme barista. On est tout compris, nommé comme ma famille. Et je sais, il est taille. Olori e kabo e jo se mo title mi barista e to ni enu mi ko ma pa mi o ye e kale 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 e jo se mo title mi barista yen to ni enu mi ko ma pa mi o ye enu mi ko ma pa mi e jo en to ba mo title yen ko ba mi ko. Taitu orin yen mo wa lafe kan. Welcome on the line. E ka bo sori eto omo lomo laarin ero. Omo tin ololufe yin. Welcome on the board. Welcome online. E kabo, mo wa music ti mo fe play ni o. O mi alaji agba ni mo wa. Ah, de mo buruko. E kale o. E kale mo nri gbogbo yin o. Welcome online. Hey, join to ba mo mi barista to so pe enu mi ko ma pa mi o. Ejo kini title orin yen? Ejo mo ni the title e o. Ejo to ba mo title orin yen ko ba mi ko. Ejo. I need the title. Orin barista to so pe enu mi ko ma pa mi o. Enu mi ko ma pa mi. E jo en to ba mo title yen ko ba mi type e. Okay. No. Okay. No.
yìnbó ló ń gbé jáde o. Music. Music. Thank you. Ẹ ṣe jàre. Ẹyin lè gẹ́ ẹ̀tì ẹ̀. Ẹ jẹ́ kí n tètè kọ́kọ́ tó bọ̀lù lọ, máa bọ̀lù lọ dúró dúró dúró. Okay. Sister Falila. Ewo mi get it, I just can play another music. But I need the one on Mama Jade. Oh, me to the future, but you move first all alone, you know. Eh? I just play me. Money follow me. Papa was the follow me. Eka le movie gbogbo yin o, thank you. Welcome on the line. I appreciate you. I love everybody. Be se love wa la, I don't love yin. And to the like you are kolo hang gari wa la ti won de ni ko kin se nkan kan ko ba nkan kan de e ka bo e ka le o eyin temi mu dupe lopo lopo. Welcome on the line. I appreciate you for you to come. Thank you, thank you. E ka play another music mi o, music ti mo wa. Thank you. I appreciate for you to join me. Okay, I listen to music. Ati be music. Ekale movie gbogbo yin. Welcome on the line. Welcome, welcome. Ekabo si omo lomo laarin o show. Ekaleo, good evening. Ekale, good evening, good evening. Please share. Tori ma start nsin. Kale ba fun awon elomi laye. I want to start. I'm open. You can like him. I waste the time. Come and play music, Lotiti. Please share.
Yinka ye fele. Okay, brother, men any different. Yinka ye fele. Okay. I didn't win yinka ye fele sing banner. Emi mo ti wo pe tele ba ti finish emi fe start ni emi o like ki ma waste the time na won ni din ka ye fele o go da yin ka ye fele oke o e ja sabe play yin ka ye fele mo ti gbe yin ka ye fele si o ele dun bayi se n gba o e ma je yin ka ye fele ni Bend down, as love and love can do. Bend down, as love. Bend down, as love and love can do. Okay, Onika bẹ̀rẹ̀ o. Onika start. Tó bá àwọn ẹlòmíì náà, wọ́n lè fẹ́ jáde ká fún wọn ní ààyè. Sister Gold ni ka bẹ̀rẹ̀ o. Sister Gold Dama ni ka bẹ̀rẹ̀. Ṣé ka bẹ̀rẹ̀ ka stop orin. Ẹ kalẹ̀ mà ọmọ Tọ́lá Balógun ẹ kalẹ̀ mà. Ṣé ka bẹ̀rẹ̀ nsìn. Ẹ wo music yìí gan wasting of time. Ẹ jẹ́ ká sọ nǹkan tá a máa sọ ká kúrò ń bíbá ìjáre. Ẹ jẹ́ stop music. Brother Yinka ayé fẹ́lẹ́ ṣe mo dúpẹ́ thank you ẹ mọ̀ pọ̀ nọ́dà god na sóso yẹ̀yẹ́ ni ẹ ṣe mo really appreciate yín ẹ kalẹ̀ ẹ kú ọjọ́ mẹ́ta ṣe dada lẹ́wà ṣàlàáfíà lẹ́wà bẹ́mi ti ń tòótọ́ ọmọlọ́mọ láàrin èrò bí mo ṣe wà ẹ̀kalẹ̀ àwọn ọmọ ń kọ́ àwọn kan ń kọ́ àwọn dáàdì wa àtàwọn ọmọ mi wá ń kọ́ ṣé dáadáa nílẹ̀ fi lé sí ṣé láyọ̀ nílé wà a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ipe àrógun àsáré pè lórí ara wa a dúpẹ́ pé ọlọ́run ṣọ́ wa tọ̀sọ́ tòru àwo ní nǹkan míì tàbá fún ọlọ́run ju ọpẹ́ lọ we have to start now but ká tó start I need lati lo si anthem wa anthem esabod taleni to nse bi oba lori aye wa o taleni to nse bi oba lori ise mi o
Olorun o fi joba ton pe ra re loba o Toni leyin Olorun a wa lokohun ku o Emi mi mo fi na je won ara ohun pa won danu ogun ohun la won mole kon ye se bi oba Taleni ton se bi oba lori ile mi o Taleni ton se bi oba ninu ise mi o T'Olorun o fi joba ton pe ra re loba o Toni leyin Olorun a wa lokohun ku o Emi mi mo fi na jo won ara ohun pa won danu kon ye se bi oba Thank you my people e se mo dupe e kale e se anthem iya wa iya olorire e sabodu niyan ko anybody to le se bi oba ninu aye wa ko anybody to le se bi oba ninu ise wa olohun nikan loba olohun nikan la tobi ju olohun nikan ohun lo mama je olohun titi lai lai ti ko si elomi leyin olohun en to ba so pe ohun olohun ohun fe ma se bi olohun nu aye wa ohun ogun ohun a binu a dide ti a koju ja si inu mi are inu eja re inu san are a ba wa de won mole awon awo ohun a pa won danu bi awon sister wa elenu jawaya mo so fun yin omo tenikun o ba bi omo ti o jade lati lewe ko digba te ba so ise si won uwa si won a so reyan to je fun yin a so ru omo to je fun yin a so idile ton ti jade a so fun yin mo so ni ijo ti mo treat case and tabike communication awon eyan wo pe ah omo lomo laarin ero ki lo de to koju si woman yi mo so fun won mo so yi pe won tun gbagbara wo mo lori buruku yi ni o de ti so fun yin si se be so fun wa pe ma sa lo ni emi ro boye ke ti park eru yin ke ti kanle ni e si wa London e ti lo bi kankan awon omo ta se oka enu o le ka won eye ma waste time yin omo ti enu oka aso le ka on lo omo ale to wa waju wa yi omo lori buku to se enu fele fele bi gba wa ra yi omo ti o to kan to n pe re ni meji se ti wo ba bu eyan to ba insult eyan ko se en to ma wo e se o le se show mi ju ko bu yan lo ni abi ki olori iwere CEO awon aro show ni another show to le se ni ngba je ko bi e kan to bi bi eja ko teni ko so po lo nbe ewo ori e kan to bi bi eja sawa ni gugun nko to wa lori e ko does be ni o ni opolo kankan bo se wa yen o le joko pe taking think bi mo se le inspire life awon eyan oro logbon wo ni mo le so to ma mu idunu wa ba awon eyan my sister ko kin se pe look devil se o ngongon ni devil sister shola o ngongon ni esu eleyi so mo le le omo tenikun obi an tabi ke to npon won ni o pon omo tese nwole se bi te ba pon omo tese nwole omo ale niyan pon yen omo komo nigeria limited o lele yi so mo lele yin ni eleyi to ye ka ta ka fi ra soe zoe go better eleyi na omo osi mo so fun e mo so pe opportunity to ni last year o ti koja opportunity to ni last year ti ye yi o le get ri opportunity yen mo ti jesu ma fi de 2008 18 nu ye nu system la wa yi
awagun wa ni nisuru ko di 2018 so so po ni gbo ni awagun ni gba olori ibu omo ale omo won kiran eh se wo ni iwo ni cleaner ni ta lo gbenu e soro alaye baja lai nojuti oni ko try ko ma se kebu se onoda show ka wa wo en to fe wo e emi ti bosita mo so fun e pe ko se onoda show to ba re ni body to ba wo e ti o ba mu oruko asabi mo enu ko si o ni anything your score is only barrett ko si opolo kokon be opolo ija lo ni opolo ko te lo ni o le joko ko think juko ma se kebu lo o se pe fun eni emi te mo pe pe nja e lo ko need pe mo bi e boyan se pe fun e epe gidi nja e epe gidi o nba ija awon to fi se won ti ku to ba ye pon ti ku ni nba ni konjo kon sanu e kaye e ma baje tan but it is too late. Omo lomo laarin ero na ki gbogbo yin e se mo dupe mo appreciate yin but it's too late for you elenu bi gba wawa on fie sasabi ni abon won ese sabodu se sabodu mo ya laya erin se wa se cleaner ni e apply pe fe se cleaner ko se to so pe cleaner o kin se se inu show je ta mo so mo tun so cleaner ise ni but olo ma je ka jonjo ta wa eyin e ti jonjo ta yin e sabodu ti fi yin se apoti tise o wa ninu bible o wa ninu quran wi pe ki olohun ko gbe wa ju awon ota wa lo en to lo apply fun se se oju ndun ni abi oju efo. I love you too. I love you. Ah, brother, me no love you. She o jun duni, a bi o juni ton fo. Kori address bi to apply sini, e kale mami. She kori apply, kori bi to apply sini. Dek po ma sofu me kwa ngon mo. E mama she wewe, e mi mo kwe wo ma jade. Iwo ko ni iwo abi ke ko ni mo mo po ma jade a mo ni he abi ke ma to si ere bo sita emi mu e ko di gba ton ba so pe wo ni iwo mo wa darada yo mo tenu ka dipo pasu aka anti abi ke ton pon yin o ro mo kun mo so yi pe njo to ba ma disgrace won bayi o ni boju weyin abi wo ko abi ke iwo to epo le ri so se ju ko buyan lo to ba buyan ta lo fe wo e eh sister re mi lekun mo kin mai kale ti o ba ri eyan bu ta lo fe wo su e iwo mo wa dara dai alai ni ronu abi ke joko ko think alasa bi o bu e na she wo lo lo apply fun se ni se be to lo apply fun se igbale alai ni ti ju keji eh baba lawo yin to wa apply a de so pa fe baba lawo soran wa nbe ni ki lo wa mu e to tun ya were bo sita oni ko ni tan lara were ko ma ku hehe eh were e tun ti gun e o tun gun e o tun ti gbon bo sita lana awa pogun eko o ni so to ma se ni ko so opolo kankan lori e ko si opolo kankan lori empty barret ni e empty barret ori e kan to bi bi ori eja sawa ni empty score lo wa lori e empty score ala oni wa darada emi mo po ma gbon bo sita so mo pe won no te po si lenu no to lo si lenu en to ni problem ko o le je ko soro agborodun agborodun ngba to ni pan la subu to so pe to un baje en to ni pan la gangan arawo ni ko da abike ngba te oni ti e baje en to ni oro gangan ki lo ni ko se o
Olori Ibu Atuno over Sabia's wife. Ishowa ye o face ye. Olori Ibu Amojo Imbo to fon kwelo, to fon mwelo yun o loba. Ko face ye. Eh? Olori Ibu kunye se. Ano shi ma le ko pa eni. On shi ma le ko, on ma le pa mo eni. On mo a le nye. On mo ro ki ron nye. Ko di baton ba so. Opportunity to ni last year o ti over oh ni chance mo lori social media oloju ni laju ele ki talubo ko wo oh bai wi wo gberu eleru o fati edani eh o fa sabi I must belong o sha ti belong gbogbo aye ti mu eh o de tun ti so po jamo ki lo wa mu e to tun se wewe jade lana se ya yin console japo ko ri yin ni tin ba win sin ani kin jo ki ma bu ma yin awon eyan wa ma call mi but nkan to nbi mi ninu ora tabi ke leleyi pe on ma ri otun ro nle on ni le so seru na lo n ba won tun yen ni so on fe ka bi ke nu awon ni nitori ko ye mi eh ah emi na mo pe James team ni sister mi. But in that what is up because you won't jamo. Kilo wa konbe. I'm a pay jeti mu li ya kole oja. She ben to no wode ti soro. Kilo wa mu to gbe nu o shie. To da bi o be re le nye to tu gbe bota. So wa wo ba wo me we no ma quiet ni. To ba gbe wa no di lote ya wa gon ready fu. La ti fun any time stereo. To ba gbe wa no lo di lote yi. A ma fun e transfer ni. O wi e ba je. Ko ye mi na o sister mi ko ye mi owo ge yi o kin soju lasan mo owo o kin soju lasan mi o mo en to se o se aye o se awon eyan gidi o ni di lati lo bi awon aye soro e olori buku na ni ko se so wo gbogbo nkan to nlo lo lirede agbaye nsin wo bi everywhere se scatter se so to ma mu ogbon wa se so to ma mu lakaye wa ma li awon mo kekeke ku lori social media iwo ni koko lo wa nbi bayi iwo ni koko wo gugu nkan to nlo lorilede Naija o ri anyone lati so npa afi ki wo ma se kebu yi sha ni ti o ba se kebu se ko se anybody to ma wu eni to ba wu eyin won be eyan to ba wa lori isu e gba kamu se dandan ni ki yan 2 million 3 million wu eni o si ere mo tile ni abo fe sofo e abo fe sofo e mi ni isura ye ti de ju soro to ewe lewu to nru dani yi lo o ni problem ti e to n ba ida o face isura yi e eh lo ba ton o abi my sister lo ba ton o face isura ye ti e isura ile alaye o lo n face olori ibu to wa se to apply fun ile o se so fun o se pepe yin gan e se mistake ki lo di te ma lo sibe e mo pota wa ni why te fi lo o kin so to ton gbese ayi e iro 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 ti bayi e je iro ti abi ke ba so pe e kaaro e bo sita ke wo ta ke to so fun pe e ka san gbogbo oro to so laye yi iro ni to ba ya ma so pe nikan ni iro labi I love you too my brother. On se pe ro fun eni, on fi si eni. Se wo nikan ni. Iwo ni koko lo wa lori social media. O ni awon eyan lara. O disturb brain awon eyan. Oro to lo ni gbogbo agbaye yi nsin. O jori buku ti won se yi lo. Ngba to pe wo wa ran po toju awon ebi e. Bawo lo se ma ka e lara ko le ka e lara. Ngba to pe wasting product ni wo. Awata ah, de kin se what sin product bi ti e tawon bi wa wan le mo gboro sise feed ya mi feed baba mi feed awon mo to wa Naija ngba ti wo neni kokon to ma sanu o se ni ma rere lewu ko fa ti e dani eh anti abi ke nkan ti mo fi ma ba yin jade le e ro lori buku itu ti bere e tete pe si koko wo e mo e baso e tete pe si ipo tu ti bere se eru ge yin bayin ni ki lo mu yin tele so toro
se ti je dodo e le so dodo ni se ma siri lowo e ni te ba ma siri lowo e so fun wa e so fun wa ke gbe sita ko to fi buyin ka tete fi buyin e to gbe sade mo ti kan wole isoro aye ti eniyan mi o ni stress si live we olori buko ga yin ni mo n ba po lowo se sabodu wa nu egbe ya laja e ni kilode iye e to wa lona ohun se ko ni nisimi ni bo si so pe sabodu ni nisimi oku ti so pe awe aja e sabodu ni awe awa aja e ni e sabodu ori ti yin ro eyin le wa je yin le wa se cleaner lodu e e si ti we mi ma se ti o ni je kokun kekere are si yen na le nse e tun ti se si ti asiri yin o tun bo dodo la fun ki e ri pe isele ya lori social media yi ni se yin o ri pe isele ya ni gbogbo be se n pate nkun be lọlọrun tu asiri yin yo bo princess awon were wo ibo lo ti je princess abi anti abi keni odan ti abi keni kon lo ti je princess lodo awon wo awon were egbe ni princess se odo temi ni were ma lo fe je princess si ni to ba je princess ko lo ma je princess sodo anti abi ke ti ba wo anti abi ke mo se nbo lori yin o mo nbo gidi ni ale yi a ni wo tan sisin film ni sisin film nitori mo eti ki o ma salagamba gebe alagamba gebe ni yin tori e loro yin se ma bi mi nu gba mi te ba bota alabosi ni e ti le sabosi ju se be so pe to lori buko ma le yi ba bere ma koko London ki le si nse by this time o ye ki ti gbo pe ti park e ru yin na ala so ko je ni ala nkan ti nu fi ma bi mi si ni yin mo so lojo kini ana pe eyin le tun ma fo mo lori buku ilagbara ijo te ba ti bo sita pe e fe wa se peace te ba ti pe te ba ti nbe ti second time to ba ma bo sita ba o ma wa ni lopo lopo ni se o ko do tun ti sele yi bawo lowo Dublin se fodo London ki lo kan be ki lo kan kini wahala yin ki lo de te je ko gun mi o se pe fun eni o sa so pa awon eyan ni nisimi lori Facebook yi baba nla ro lo pa bi ke iwo lo ni nisimi o ti di arorokun arore die iwo lo ni nisimi omo to so pe yohun ni sun ko o go ni nisimi lowo to wa nle ki lo de o fi ese sabodu ni ta ba buyan se pa ta buyan sa daruko e sa daruko abi ke abi wo lo wa se cleaner a de wi pe en to wa se cleaner yan atros a de ni ko lo mo ga e wa iwo ni CEO awon awo iwo ni CEO awon abirun iwo ni CEO awon abirun ki lo nse ti o se nikan wi on fi share ni a ni o se good show a ni ko soro to make sense only no part fun life we no part ki le mean pelu no part omo sister mo lara ki le mean ki lo nse ti o se nikan wi aye shidi won eni abi wo lo shidi won aye o bi e ti bu bi eregun to nle were alaye baje o ti mu were ara esun sin ko to ja woja o ye kon mu eso gidi ni ti ori e kon to bi be sa sawa ko si opolo nbe lo ya brain lawo awon to ba ni brain try lo ya brain en to ni soro o ti soro ki wa ni soro ti e kini so emi mo po ma jade mu so fun ore mi mo ni se geyin wa ri o ma to ko bi buku jade o ti e le joko e second ipo oruko to n pe e ko kin se ti e ojo yejo elejo lobi n kule ibe na lo ma ku si isora ye ma lo face si e ma lo face awon omo to ko kale
ma lo face won ko ma ma we sabodu kiri ibi te ba tin sare kiri e kan ma para yin o ri pe ya yin o te mo buye mi ohun eh eyin ta si bi yin obo be se nse sin lori social media ati won na pe ni ti jo mo san ni yin nitori to ba pe no mi ne to bi e pe ni a ro wa joko ara e je to ba de mo po bi social media yi o ti di dodon ko so soro to mu opolo dani ewo agbaya gidi la won ti won anti abi ke communication nitori so to mo lori buku ise lana o ni so fun mi pa won o ri so yen o ni so fun mi pa won o ri so yen so kan se ni ana o ti e de so fun mi pe awon owo nitori a ma wo su e mo ma ri to ma comment nigba mi o le so fun mi pe awon owo so to tun se lana why te le pe lese kese why te le so fun pe ko stop why tell so pe o tun ti bere kilo de tell so to wa tabi ke why share uge yi na lo n ba yin to yi ni so gbe na so ri ni to ba gbe na so ri e ba so now eh to ba gbe na so ri e ba so kilo fe so ju pe ko bu yin lo kilo fe so so ni asiri yin kan ni asiri wo lo ti eni se ri omo mole loju eni se payan loju eni e so fun mi ti yan ba payan loju eyan gan ko gbodo le to yi ti abi kede wa to wa n da gbogbo le aye yin lamu to n da yin ri bo bi bo ti o se n to le soro ti o se n to le koju e ipo ri buku lo n se ko se n to le so fun pe o si gidi lo n se ko se n to le so fun pe iwa to n wu yi o make sense gbogbo aye n gbe e se pe but gbogbo yin e na mo ti yin na le o e ni omo ti yin le e ranti pe iwa kole n wu e so pe omo yin ni omo yin ni e le fi post n ta po omo yin lele e le fi han ta po omo yin lele afi ke ma gbe leyin e lori line ke ma so pe princess mi o omo mi o omo dada lohun ati polodi se iwa omo dada lele se bo omo dada se n biye fun ni se omo te n pon ni omo osi le n pon yi omo radarada ohun le n pon yi omo ti o neko le omo ti o gbeko omo loyan kan atabo ohun le n pon omo taye n baja ohun le n pon omo tenu yin o ka sister mi ele junun sans lo idiot gidi le nwo yi omo lori buku yi omo alaye baje emi o mo nkan to ma nfi re pe gbogbo won mi o mo nkan to ma nfi ra won pe ohun ati polodi won so ra won di gbakeji ipe ko se n to le ma won eyin te to ko te pe ra yin meji eyin nu sans gbogbo nkan to wa lori to wa lo over jugbo loju adarada to n se ilu abike iwo kan lo ba soro won ba ewi nigba to ti ba ewi yen te joko sori owo e na abi dondon ni ko buyan nu se so ti e so ebu nikan lo wa fun ni eh nigba mi ma soro pa ti yawo ma iwo na joko ko think na chokoko think pe kini ki lo polo si wa opolo se yen ki lo wa nbe fun ise wo lo le se ki lo le expire no life awon eyan eh social media igba to de na ni social media everything da ni gbogbo e da po mo ra won tell everybody ma post picture ma se gbogbo e igba to de igba ti joba e de lo di fake everybody n lo fake oruko no n lo gba no n lo awo ibo lo ti jade ta lo bi e iwo mo wa dara da bi omo were yi iwo yi nikan na ni ta tori line iwo yi nikan na lo ma sosi iwo yi nikan na lo ma ranju iwo yi nikan na lo ma pere nikan ti o je iwo yi nikan lo ma se bi epo to tan o de toton vega tun ni e iwo yi nikan yi na lo bo sita ipo le sise mi o ti gbo ri laye mi kiyan so pe won o le sise mi o ti gbo ri
mi o ni forget antabike o mo si nbo lori antabike mi big way awon to pe mi nigba ti mo se show antabike won le ni how many people ton be mi pe ki n fa antabike sile but antabike wa ri po mu lori bukun ituti bere nkan to nbi mi nunu niyan pe why ton le mu danu why ton le so fun pe ko stop why ton le so fun pe ko stop Show ba wa wa yo pa ma gbenu wa fun lagbafo ni a le gbenu wa fun lagbafo iwa ko ni ge yin wu e so fun pe ko stop ko she another topic she topic ti e ke bu nikan lo wa fun ni no now everybody tire gbogbo nonsense to ma nse ko try lati she another topic carry won wo e wo carry rin awon ton ni the best o ma gbagbe soro won o kon le bosita every time ko ma buyan now oro to wa nle yi ko kun e won te je po ma ye lo ni tun o ye ko ba wi to ba pe toto e ma n bara yin soro o ye ko ba wi pe ah eyin le lo waja eyin le lo sibe e sha address e de ri oruko e ki lo de tele bara yin so toro se run ba gbogbo yin ni eh ki lo mu yin tele bara yin so toro abi ke gbori buku le o gbe osi sile lowo yi awa gun blood one hot to ba npo our blood is hot blood one hot lowo yi this time no time for nonsense ni no time for rubbish obi buku to se tele o ti koja ko se opportunity yen fun e mo gbe ori buku sile ko gbagbara sile mo ti ma so fun pe ko gbagbara sile eh ko gbe agbara sile ko ye ma se ori buku iwo ni kokko lo meke bu se iwo ni kokko lo enu e pelebe ti ba ri penu mi fi tobi dun sin ko se ke bu dada ma lo file e ko pelebe ori e ti baje iwo ni kan na ni gbogbo si gbogbo style ti o si lowo e ko si gbogbo iwa ti o si lowo e imagine alaye disappear eh mi o mo nkan ti wiwo yi ko to wa se ni Europe Naija lo ba wa ko ma tre kejo ma se wewe nbe yen na boya to buyo ba ti pai danu se sodo awon brafa ton pa because iwe o wo ti Europe to wa yi na ba lo se ma terrorize everybody's life ta ni e ta lo bi e wo mo teni kan obi to pe re leyan o ki n se yan na o so pa won ko ni ewa won ko lo nwu opo pe ya yin o te to ba pe toto ni mo so fun pe oni tiju to ba pe toto omo to na kan le lara ni bi antabi ke communication bo se pariwo to ah e sanu mi o princess mi o o ye ko gboran si lenu o ye ko gboran si ni enu whatever the case may be o ye ko soto fun mama anu le pe eyin le lo waja won eyin le lo waja won ko so ro nbe ko si nkan ta le se si ko ni dipo ma bo sita wa ma oh my god ko ni dipo ma bo sita wa ma so pe eh se kidnap kin sise n ta to so mo pe kidnap kin sise eh ta lo so mo pe kidnap kin sise ise ni cleaner na a kan so fun yin pe wrong side le wa ni because a mo target yin a mo ru ara te le da a mo pe ka o wa nu yin eh se ko loju e wa lajo e sile ki ta lo bo ko wo ni iya yin de pa mi wo sita pe e gba mi o awon ota mi ti de o won ti wa se wa sodo mi o se ki fun abi ki ma fun won a wa ti e de ni ko ma fun won ki wa ni soro to ba e ti wo na ma to wa to ro nje olodun ma fi gbogbo yin se eleya olodun olodun to tobi ju o ma fi gbogbo yin se esin e ti sesin lodo alasabi e ti sesin lodo lafunki na ko sibi ti gbogbo yin o ti ni sesin nitori iwa isin le wo iwa isin na de le ma ri ko eyin o le gun alubo salaye ko ka efo nkan to ba gbin lo ma ka o lobo to wa nle yi esan lo nde bayin esan gidi lo nde bayin e ro beyin nikan le mo wo so ni e ro beyin nikan na tepo toyo si lenu iwo mo se omo ladara dai.
autant on a tabi ke communication lo fun won ni confidence mo so pa won agbalagba ton ti won leyin o se mi gba mi ta ba soro e wo obo ta ba so je ka ma gbe yewo si ra won awon agbalagba ton ti exactly omo ale yi awon agbalagba ton ti leyin awon lo fun ni opportunity awon eyan ton ti leyin awon lo fun ni opportunity iwa ko ni ge yi nwu se ko se n to le joko to le baso toro ni abi kini sora yi e gangan kini sora yi e gangan to je pe o n gbe se pe lotu o n gbe se pe lo si o de na won ni jawo alawa so ajere so o so po ni jawo kini sora yi e ki lo de ki lo fe gba nbe somo epe ni eni ijo to bi e se pe lo fi we ni all over the world n gbe se pe olo ni jawo to ba jawo wa jese nitori o tun ti fe bere bo se ma ba bo ni o tun ti fe bere abi ijo wo lo se pasi tan tan be o tun ti fe continue ngba to ni show mi to ma se to na ro jile lenu to na ro to le so fa awon eyan to le change life won ngba je gbogbo ri e gbogbo opolo e ebu lasan lo wa nbe ko si nkan gidi nbe ju ko se ke ebu lo eyo kan to mo niyan o de pe re ni speaker o pe re ni speaker o le soro to make sense fa awon eyan o le soro to ma to ma tun le aye awon eyan se ni gbogbo bi oro se nlo lori le jagbaye yin si iwo ori nkan gidi lori social media to le se to le tawon eyan le janfani lara e ko si afi ko ma se ke bu nikan o nikan lo mo iyen na da ona mo to wa moto fun ye mi o ma se be fun e omo to fi moto pa ye nko o ma se be fun e o nlo ru e epe ti gbogbo all over the world n gbe ise yen na iyen na make sense o se bo me epe ni e awuto wa ma pon be le iwo to je pe ra ni e ere o ko gbe sugar papa nbi to worst de ton ba sa ise okun polybag idano ni pere leru gbogbo wa la fe pe wa le niyan imagine o mi o ti e vi jo to bo sita to ba soro gidi wa ma soro gwe wa ma won ju o owe o mu sense dani ko mu opolo dani awon mo ton ba ilenu e gon gba mi ton ba joko so bi social media ton ba nsoro o ma soro logbon ma soro ni la kaye iwo yi mi o mo bi to ti ja wa e wo je ka pe won lanti se mo kan to mi bi lomo e je kin se ma fi respect die die si o du mi fan ti yen o du mi fun won ipe bi to ti npon wole ibi to ti npon wole ton ti gbe won gege o disappoint ara won won disappoint ara won on lo pon mo o se omo tese n wole omo tese n wole omo ti o ni lakaye omo ti o no duty iyen lo su mi no ranti yen iyen lo su mi no ranti yen nitori omo eleyi omo ti o no duty ni alai ni wonu ara galatia ni ko de fe yiwe pada ko fe change to ba pe to to ni anti abi ke love e bo se so pa won love e ipa won awon niye won se pe awon ni iya e o ye ko pe sinu le kon basu to njo toro boya anti abi ke no de like bi gbogbo aye se ngbe se pe I don't know but to ba pe to to no love e mo se claim pa won love e o ye kon pe joko si bi bai ko sa le na won ko sa le na won bo ba de na won omo sa ma na ye on ma fara mo na ni on ti so pa won ni ye se awon omo ti won eyan melo lo gbe omo ti won se pe bayi bi bo se n gbo mo lori buku yi se pe eleyi ko re ni to o ko ri eni to ko re ni to nkan meje de nkan meje lo wa very important fa won obi nkan meje lo wa lori lalaye nsin ti o da akoko akogba ekeji abiko ikonu eleleyi eleyi akogba ni mo sure pe ye gbiyanju mo sure pe ye to oni ogbe kan
akọ gbagidi lele ẹri kudi ẹri yeye dola po o ti sun meta tomo obirin sun o ti rori e ipe kilo un ba ohun nu mesi fun kilo sele en ti o to pon ti o wa pe re ni meji iwo to to si o to pe si o si o bo kilo je si o le lori o ni se o na bo oke o tu wa lori Facebook o bi opportunity lati fi alasabi goke o de e ko mente oruko yen ko lo brain yen everything zero mo so mo pe brain yen ko function opolo eja lo ni opolo eja ami o God bless alasabi o alasabi try o ko to ma ko gba awon ma du ero bayi ko to ma ko won lo o de pon won o pon gbogbo won ese won o wole emi pa bi amo yato sabi amo iyen na pe ni ori yato sori if you go here owo yato sowo iyen na pe ni abi amo yato somo omo melo la n tabi kepon omo awon omo meji to pon tese won wole esa bodu to pon omo bi 2 million ese won o ma wole ese won o ma wole iyen na fi so fun pe obi yato sobi iyen na fi n je ke mo pe obi yato si obi anti abi ke try try is more better ke lo da won mo ofo yi nu e da won si bi ton ba belong si ton ba bu yin ko le so titi eto eto n bu alasabi o ma gbe yin ju le na ni ebo ti o mo ko ma fun yin loruko permanent to ma mo yin lori nitori o good fun yen o good ka pawo moyan o good ka fi magi si ka fi yo si ka fi pepper soup gbogbo e ka fi yi papo o n good fun yen oruko ti ya ti baba o so yin e ma gba boya eke tobi ju le ma gba ni boya lori pa ni boya ni ally brand jọba le ma gba ni emu e tete mo kan nu oruko awon oruko ti mo ko kale nito be ma gba kan nu e boya leke popo fu lo ma so yin ni boya ni ally brand were lo ma pe yin ni e tete mu kan be ka e gbe omo ofo te npon ke gbe ju sile eleyi o kin se omo omo wa dara dalele omo to omo san to nkonpo baya e on lele omo ata iwa ata o le fi sile iwa ata lele si nwu eleyi o ni nkankan to ma offer aye ju ko ma offer awon eyan ni balu je lo awon were egbe na to ntele mo wish gbogbo won ni best luck on de ni fe on wo pe o ma to sesin tan e si e ma to de sesin o tin de lori social media alai ni wonu baba lawo yin o wa bebe ipo n fe ko n fe nu le a de so pa le gba nitori a trust e ko ma a da nkan sile ton tori olodun bawo ni e se wa kun e ki lo mu e to le so titọ to le so dodo nigba je pe ko si ododo lenu were e enu e to pelebe bi obe re liyen ko so dodo nbe iro lo kun be iro ati ko rara bu funyan o perfect lori gbogbo awon yen o perfect gidi ko wa ebu arabu nkan ti o sele ko so po sele o ye kan fun e lawodu ni so awodu kan fun e jo yen iyin o kin se awodu gidi awodu first of the first list kan fun yen awodu to ye kan fun e gidi ni pe o perfect lati bayan je lati so iro di oto iwo o ti good ju Rosemary tani Rosemary yen Rosemary oni ko lo so fun abi ke pe shameless idiot ni to ba ye pe wo lo won wa lo so fun to de be teni ko ba bu mi bi ma se were fun ni a tete gbo ki je wa Rosemary yen e a tete lo pe wa yin mi o ki e omo ale omo won kirun omo wole ye bu ekun omo osi cleaner ni cleaner alasabi o ni gbogbo yin awon cleaner e se ma fo pata alasabi nu e te n ba bo yin o ki n se zoe nikan le ma ko gbe
pata la shabi abi ke ma fo abi ke lenu we so blade elenu ja waya oloshiwo enu ti o da enu ti o le so ko le ko le mu owo ko so di owo ko polowo oja ko ta Rosemary abi ki no pe ti mi o ba show picture ki lokun e soju oju mi loju eni o ga o ki lo ga nbe Rosemary please mi o buyo e o e ma to mi o to yin o emi o gbe na woju wu se o e je ki face e ti mo face ti mi o ba show picture mi ti ki lo fe foju mi se emi ti show picture mi tele pada lo ko lo wo gbogbo awon cassette ti mo ti se mo ti show face mi ko si ara tele fi mi da ewo na show face won soju e loju mi ni olorun mo fi be yin o e pack we se ti gbo e du onle yin mi o pe yin o to eyin aja bi ke e po dada mi o pe yin te ba de e ma fa gburo ki gburo ma fa gbo se ti gbo e je ki wa face en ti mo ba wi mi o sa ko ruko Rosemary abi ke elenu ja elenu we so blade ni mo ko soruko ti yin na ti papo mo ni ke to so po ga kilogram be off si e melo e ma to mi o mo fun yin opportunity e yokan last one block lo ba de ni ko ba nkan kan de leyin block ma so yin dis ma so yin sibi te belong si ni a so yin sinu dustbin ni e get that for here na shan puye ni ah sha puye I bet let me block you jo does be lo belong is even does be le man belong is ko shi lo bye bye bi nkan ti mo so lo change your life change life we impact lara won ode to ntele bi awon Rosemary impact life won ani ko se nkan tutu ori buku to nse yo ti to ge lori social media ori yeye dolapo o sun ohun meje ti omo bi sun pe ejo iru igbese aye wo lohun live yi bawo lohun se bawo ohun ninu mercy ki lo fa ki lo de to n wa de ni yeye to n wa de ni esin nitori omo were yi se bi pa awon eyan ti reason dada but wo le reason dada na o gbodo reason dada itori abirun ni e a ro ki reason dada ese nikan lo mama think se mi ti block o lo si Rosemary ki lo tun wa ah se lo mi ko ni mo lo block o na ni mo ti block were ki lo n wa block ko shi lojo eh if you like ah fight en to ba fight ko fight o anybody to ba fe fight ko fight mo ti block we lo ma fight mi to ba ti fe fight mo ti block we danu ko kan mi ko kan aye ko lo ma salaye are ko lo ma salaye are ni CNN ko kan aye wahala ti eniyan mo ti block e danu ko lo sun o n disturb one bi bai awo fe disturber eh abi ke change live we ti tire everybody lori social media live we o everybody awon mo kekeke to wa lori social media ma baye won je ma corrupt won a mo pa awon mo ti o ti corrupt won jo nitori olohun ebe la nbe ko ma ro bi nkan to n se da ni káwọn náà má sọ pé àwọn fẹ́ continue ẹ ọlọ́run ti ẹ̀ ní jẹ́ nítorí wọ o jẹ́ good model fún àwọn èèyàn wrong model ni ẹ wrong one ìgbésí ayé ẹ kò wò èèyàn mi ò tí ìrẹ́ tó máa jí láàárọ̀ tó máa sọ pé ọlọ́run máa jẹ́ kí n dàbí àbíkẹ́ o kò sí how many people ló ń sọ pé ọlọ́run jẹ́ kí n dàbí ẹ sábọ́ọ̀dù how many people lo le fi ọlá ẹ lo le fi tọrọ kò sí
Kosi ma an. Gbogbo yin o de ko mi e, irin ese ko yi pada. O de ko o de tin sosi lo na. O so pe ko si bo se je. O so pe ko si ru e. Ta ni e? Who born you? You are not nobody. Oh, jamon kankan. Ero quiet ohun ni mo ri e. Ero quiet ohun ohun ni e. O kon wale aye lati wa destroy ni. O kon wale aye lati wa da awon eyan lamu. Laarin won ji e, o gbe gbogbo egbona. Ori e ti bu mo sha ti so si lele. Ma lo salaye fun won Olorun pele wa aye Rosemary. Wa lo ma salaye fun awon ebo re egbe Olorun pele. Boya ko mi complain fun pe mi take o. Jo lo ma salaye fun awon family e. Awon lori buku egbe ton tele na ni. Ton ri o toro nle, ton le ba eso toro. Ton ri o toro nle, ton le ba eso toro. To di ma jo lo mo nwe yen. O sa fe ti e pa sa. Inu te na de ndun. Inu e ndun pomo ni e. Ero ko aye atorun ni e. Ani magidi on ni e. Omo ale, omo ko mo on ni e. Gbogbo nkan ti mo le fi koliva omo banu je o ni mo fi koliva e laile iwa ati polo devil gbogbo nkan ti mo fi le koliva omo osi omo ladarada omo redede omo wole ye ebu ekun olorun ma ye kin pade ru omo bi ti e olorun ma irin ajo mi olorun ma ye kin riru omo ofo bi ti e gbogbo nkan ti mo fi le koliva omo banu je o ni mo fi koliva abi ke eh ki le sabodura ngba e to ni ko ni nisin saye na lo nba ida to yen ni omo osi awon awon anule anule sabodu bega bega boro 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 pos bi o boro bra a boro pint bi o boro pint a boro bata gba to le sise bawo ni o se ma lanu osi e lagbale to ma so pe won o le sise nbo le yin ti gbo yen ri o de wa nlo oyinbo awon ebi e won nenja o yin part life won o se nkankan so robo owo ori gogu o robo o easy ba yen ni o ba te ma gbo lori gogu gan se nkan to make sense nitori wi buku to nse yi memory ti o le pare lai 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 ni memory ti o le pare foundation ti o le pare lo nle down foundation everlasting only nle o ri nkan to nsele eh wa won brafa wo bo se npa won o pe awon eyan joko pe ejo bawo la se fe se oro Naija e mu opinion yin wa ki la le se ti gbogbo wahala yi ki la le fi yin part awon to wa Naija bawo la se le se to gun oni sele iwo ori yen so afi ko ma sowo lorowo ti okun e oro ti on pe si ko ma ni wo si awon alatenu je ko ma so pe wo si over sabi over two no ko ma so pe wo si o werewo si o ti o le boss wole ko lo mu 1000 wa o de pe re ni si o so ro benu na fi nse ni enu o se awon oyinbo se wa ni ilu won gan on ti tire fun yin on tire nitori oro yin ti su won okay on si si mi wa online now eh oro yin gan ti su won o mo nkan to fe se mo oro yin o ti su won o n gbadura gan pe ke pada si ilu yin iwo de le think pe ko sise ko sise ko sise ko kowo dele ori buku yin na ni ko ma toro owo ko ma toro ko ma beg ko ma soshi eyo kan to mo se niyan ibi to good si niyan ko senu pelebe bi enu obe re le ko fi buyan gbogbo bi to good si niyan leyin yen zero lo tun ku leyin yen gbogbo brain ni o function leyin yen you are zero o wa useless o kon wa Europe lati wa destroy Europe ni Naija lo ye ki re ijoko si Olorun leyin yen o good fun nkankan mo adara da mi de to good fun na ni epe laaro epe losun epe lale
ko seke bu ko bu esa bodu eh ko ni ko lo ko picture awon eyan wa ko ba ti won je o wa no lo ma fi ele olohun ma ba ti eje losun a ba ti eje la wa ba ti eje lale a ba ti eje ndaji this is a joke this one no be play play no be joke na confirm gbogbo en to ba tin ba teyan je olohun ma ba ti eje na ni gbogbo en to ba ti so pe won ni je ki yan nisimi awon gun oni nisimi iwo gun o le nisimi lori social media ta wa yi o le nisimi eh on pe en CEO wa o ko ma ti gbo e wa ma wo waju wa ma we pe ta lo nbo ta lo nle mi iwo omo lo mo mo soki gbe iwa owe o mo on lo je ko ma wo rara la o ne sabord gba security ngba ti won se party ki lo mu wo to fi gba security ki lo le to fi gba security o ba ma gba security ki lo mu e to lo se party ni waju police station to ba ye pe wa owo e o da ki lo mu e to lo se party ni waju police station eh oni ti wo ba se rere ara ki yo ya e oni ti wo ba se rere ara ki yo ya e o de nse won se ko se ko se en to le ba e soro ko se en to le pe sa kesi pe iwa ko le to nwu yi anti abi ke mi se reti ke park e ruin ke ma lo o olohun mo si reti pe ke park e ruin ke travel into omo were te bi o ti doju ti yin o ye ke park e ruin ko ye ke sun london mo ju o ana lo se mo si fun yin le ni titi di on friday boye ti rowo ole boye owo ole yin o ti pe ana lo sise boye owo ole yin o ti pe e ti rowo te ma fi gbale mo fun yin titi di friday iko to ba gbin lo ma ka o le gbin alubosa ko no fe keko ki lo nse yin ti o se nikan ri so ma se deliver fun wa yi eni lo si ti bi Joshua na kon deliver gbe si aye e in to ba lo gbe si aye ti egun oye wo gangan fun ra re mo o den da o den dori Facebook lamu and tabi ke mo wa disappointed po mo sile bi o olohun mo wa very very disappointed pelu omo abi ke o si omo radarada te ne nkan yi omo ko leleyi omo ko omo aleleleyi omo ofo omo radarada omo ijiri omo ijiko on leleyi ojo oyinbo ni Facebook ko mo pe nkan wa ojo kunkun lo ntabi ke ojo kunkun lo nta fa awon eyan nitori gbogbo ore ko ko tunle aye awon eyan se o nbale aye awon eyan je ni ojo kunkun lo nta fun won o loju to nti ni bibeli gan so yin pa awon mo oro le aye awon mo osan awon mo alaini tiju awon mo alaini rowi ti opin aye ba de orisirisi la mama ri devil to rin lori ile alaye leleyi esu to rin lori ile alaye ni abike ki lo nse ti o se nikan ri o ba polowo oja fun yan bad market ko ba yan polowo oja lasan okuta ti de ko ko polowo oja fun yan lasan pe lagbaja ntaja okuta ti de bayi niyan so wa yin si o wa yin ti de pelu awon emi esu ni ki lo de iwo na try o e to fin sori buku e bu je pure water lo nta lo wa polowo lori social media yi inu eyan 10 wa le eyan meji to si ma be ra
Oh, de si bene sile. Si bene sile ko won ko to fe fi opolo e se. Opolo ti o da. Ama binu jawe. Opolo ebu nikan ni wo ni ni. Inu e to fi nse wa dara da yi. Ko je bata slippers lo nta. Awon eyan ma be ra. E to fi nbuyan yi. Papo ko fi make vi parti fun wo gangan fun ara e fun ile aye ara e gangan ko fi se nkan to make sense jo koko wo pe ki lo le so dowo e sa bodu ebu dowo ni ebu dola to ba n gbo ebu dowo ebu dola lo je n wa dupe o ebu dowo ebu dola lo je n wa dupe gbogbo ebu to n bu ko se kankan o fi make owo ni. Iwo na ti pe ki lo le se to wo fi ma ma wole eh onu onu afi to ba joko o fe gbowo gogo o de ti bu en to gbowo gogo communication wa very very important joko ko communicate pelu awon eyan ko joko ko so fun pe ijo kini mo le se si gbese aye mi ma tiju. Awo ti ju ko loro to wa nle yo dabi popo lu e ko sise awe o opolo o sise opolo taut lo wa lori e boya nitori e ko to gbe abaje kunle to gbe lo ko si e ni omode gun agba gbon la fi dale efe oni la fi da ile efe ti wo ba mo nkan to ma se jeun fine. Joko pe awon eyan pe ejo e advice mi e la mi loye kini mo le se iso wi pe mo wi pe brain ti egungun o sise ko function opolo eja lo ni o mo lati so 10 kobo di 1 naira o de wa very very important inu aye omo o wa very very important inu aye obi o wa very very important inu aye awo obirin lati mo bo se nso 10 naira di 20 naira nitori to ba mo bo se nso 1 naira di 20 naira o ni interest lori life alasabi o ni interest debi pe alasabi lo mama buka kiri wa gba ijumo ise te wa face soro aye e o ni wo pe ki lo nsele leni ta ni mo fe bu leni. Sometimes a man se nkan ti ko da ta ni mo pe nkan ta nse ko da wa wo pe ah kini nkan ti mo nse yi so wa oke abi ko wa oke iyan ma fi ogbon ologbon sise ni abi ke ya ogbon ologbon ko fi se ogbon joko ko think pe ejo kini mo le se alasabi n pa wo lori social media iwo na bo je pure water bo je la golden water lo mama ta ni ka te wa so pe gbogbo eyan hate e bi pe keyan meta bi merin kon ma ma wa lowo eko iwo na joko ko think e to nse lori social media ko kin se yen lo fi so pe eyan je public figure to man wa to ba wa public figure to to impact life awon eyan. Soro to make sense, soro to make ogbon, soro to my impact inu life awon eyan. Ma kon joye ko ma se kebu nikan, ma ma se kebu nikan. E kebu to nse ko le gba e. To ba bu se to ba buyan, awon eyan ni wu e, ton ba wu e wahala ti won niyan. To ba se another show, ton ba ri pe o buyan. Awon to nife ni toto on ma duro. Awon to gba ti en toto on ma duro. Ko digba to ba bu eyan ko digba to ba baye eyan je lori social media ko digba to ba lo gbe photo ko digba to ba si obo kan to gba po n soro to awon eyan n we bi tout on we bi arrogant on we bi omo lori bu kon we bi omo ti o ni lakaye sori sister aye to de kale sori gbogbo awon ti wa n wo su e awon enemy eni ibi pati e lo ye ko ti mo pe aye o gba ti e ni bi pati e
lo ye ko ti mo pe aye o gba ti aye ko rira e ibe lo ye ko ti mo pe you are not o je anything to pe ra e o ki n se nkan to pe ra e ibe lo ye ko ti mo pe ewu nbe lo ko longe longe fun ra re nko ewu ni anti abike go to npe e ni ya e to npe e lomo mi anti abike o be so toro nitori oni oloju oni laju e sile ki ta lubo ko wo se to ba je omo ti won lo nse radarada bayi se awon ma laju won sile ni o ni laju won sile nkan ti yo ba fi so pe omo lomo la won se de toru toru niyan ton ba ti ere ni se eru o ye ko ma fi tomo je omo awon yan nse eru o ye ko fi tomo je iwo won nse eru o ti e fi tomo je rara eh awito wa ma ni ewu omo to sexy ewu omo ofo ewu omo adanu ki lo ndunnu e ki lo ndunnu e gangan ni oye mi abike sun meta ohun meje na omo obirin sun mesan ni tokunrin sun meta ti omo obirin sun ko sun meje ko think igbesi aye pe e wa ton ba ti en se egan ko ye ki wo gan se ra e kini mo le so di owo oko oko to ba gbe sile agba lo lo gbe sile mi o ni paro fun e nitori pe kini o mo bo se nso ten kobo o mo bo se nso di 10 naira o mo bo se nsise aje o ko si quality gidi ni ara e abike obirin ti o ba ti mo bo se nso 1 naira di 10 naira ko kin se obirin alalubarika obirin to ti o ba ti jopo pe ko won wo ri ohun ki lohun le se to owo mama fi wole ko kin se obirin idunnu obirin to joko to so pe on housewife ko wa okay o sick ni opolo o ni di kan gbe lo si psychiatry ni aye esin ti o ba ni owo e lowo okunrin a wa e iwo to ba da to joko to dobodele you are just wasting your time like you abike tori e lo fi mo bo se so 1 naira di 20 naira lo se n toro owo ka kiri lo se n di beggar itori to ba mo bo se so 1 naira di 20 naira o ti 1 naira bo se so di 20 naira o ti wa lori social media yi lati 1 year plus o ti ri nkan kan se o joko pe ah kini mo le se o to wo mama fi wole mi o ri e ko ti e think npa e ri pe ah ejo emi na nta kini o mo nta gba mo nta wo awito no fe se mc nsike ta lo fe pi e iwo to ti da lewu to ti da dugbo to ti bona je lati je to ti polowo po fe se mc eyan melo lo ti pi e se ko pi e mc ki yayawo shidi ko shidi le ko dori isoko ni a yayawo fe gboko re o fe gboko mu e se kon pe ni mc awo ti okun e lowo ti okun e lese ko dori isu e ko wa ma tu asiri won se kon pe le mc boya ko suke ni boya yayawo ti daju ni iwo na lo ma koko bo sori isu pe ah ibi ti mo ti la se mc fun won yo ga o oko yen ma suke ni te ba ri bi ge yen se fine o le pie e wu n ba gbogbo won pe he e fe ka ye yin baje abi ka won yan ri empathy kan kan le pe nbo olohun ni je ki n lo si party yen to be wu ma ba gba gbogbo won ni mo soro ju wa gbe won sori wa shidi won sita mo so fun pa bi ke be ko na se nsoro ah the second day on ti bara won lori social media e ti o kin se ti won ate to je ti won wahala fun won nitori eyin gudun pa yen emi o ba yin jiyan si eyin e ti gudun ju iru award temi respect po ye kan fun eniyan award e ton fun eyan ko make sense tori iwo o ba desi abi iwo ko ni wa fe po si wa fi ma gisi wa fi yo si gbogbo e ma da po mo ra won ni I love you too, my sister.
wa joko sister molawa e kale o wa joko pe kini ko se kini kemi na se ki mama duro pe ejo e fun mi lele ejo e fun mi lele o joko ko rogbe si aye alasabi to de stock ka kiri ojojumo ni ya yi make owo ojojumo aye yi lo fi make owo ti e iwo ti gbonjo kan ti ya yi o bota ko wa payo lerin abi ko wa polo wa dodun o ti riri all over the world ni bi ere bi alasabi se bere na ni ado ewe ma tin lo all over the world iwo wa ti joko pe ah o da bi pe ase ni se re o eyin ti mo ba drag yi o ma make owo mo mi lara ni abi bi woman e se flot owo ko ti eyin part inu life ti eni ko ti e ka e lara ni a je pota je ni e salara emi na love yin dare a je pota je ni e to ba ri bi to tin sise aje ti ko ba move we a je pe ota je ni e eh po oke o se tun wa fi oruko alasabi o tun wa fi make e awon eyan ti mu e ko te wa ro pe oke emi gan fe se business temi eye ki sit down we ko te wa ye pe aso china lo wa nko wa bi enu e se dun to yen to ma awon eyan gbe mo ra dada ko wa fi polowo oja ye ko fi magi si ko fi yo si ko fi sugar si ke po ja ki yo dun boya wu ko lo ma mata but opolo ti o sise debe opolo ti o sise debe o mo bo se nso ten kobo o mo bo se nso di 1 naira o de pe ra ni CEO CEO awon aro o ro boyi si lati je CEO ni o mo tumo CEO ni o da be po mo tumo CEO je ki nso fun e awon to ni le ise awon to make e awon to le boss pe nkan ti mo nta ni awon ni CEO bi Olatunji awon yen ni CEO elu kwenza ni mo nso o awon yen ni CEO bi iya mi alasabi awon yen ni CEO awon to le boss pe nkan ti mo nta leleyi ton le flot pe nkan to mo wa leleyi awon yen ni CEO CEO fo lawon eleyi o CEO elebi o da be pe ko mo nkan ton pe CEO ko ti e wa joko ko ti e wa lo ra panda yami ni kan da le leko ni 30 naira ko wa gbe de biba ko ka won eyan mo ra ko kara masiki ko kara masiki ma je ko polowo e bo se n ba ta won eyan je tenu e ma n dun yen ko fi polowo oja yen ko wa wo boya won eyan ma ra lowo e abun ni ra but opolo ti o ma si de gbogbo be yen e sa bodu ina ni e sabodu de make e mo e lara yi e baje loju emi e oju emi e le sabodu se ra moto tuntun oju emi e niya ye se ra le oju emi e niya ye se flot lo si America flot lo si London gbogbo yin o ko tun kokan lara e Naija to so po lo na aye alaye lo nse o saye ti e bi pe ko gbe lo je suya kan ra ewe kan re mu 10 naira fun e saye niyan aye ko niyan abi ke showo mi social media yi opportunity wa nbe gidi ni mo so fun e opportunity gidi wa lori social media iyen to ba mo lo iyen to ba mo opportunity yen lati grab o de ri opportunity yen o mo lo nitori ngba to ti mu ora alasabi menu to ti ri awon eyan kon ti wa wu e ibe lo ye ko ti karamasiki aje but mo ri pe apa ni woyi apa ti o mo bo se nso 1 naira ti o mo bo se nso 1 naira di 20 naira alabodo aya won barak ni woyi fe ya only for you to beg and ko se kebu o ti tan gbogbo nkan to good le lori niyan ko wa abu fun awon eyan ko ba ya laye je lori social media gbogbo nkan to good fun niyan ko so pe kon wa ma be ko to fi won le
How can you say kon wa ma be ta ni e se wojo lohun ni olohun gan ko ti ko so pe digba to n ba pa wa ko n to gba afi ti wo ba duro le won ni gogogo ngo to duro le won lohun ko to accept o ga o o ga o wo ruko to nlo Jagaban olorire ni Jagaban ko te wa lo opportunity yen ki wo na fi soriire oruko support to mu menu iya iye olorire kan tun niyan ko se n to daruko e ti aye o gba ti e ko te ti wa mu oruko yen ko wa fi soriire lona to to iwo ni o afe ke buyi na o afe nu bi enu obe re leyi na ni to ye pe ti wo ba ti buyan ko se n to ma wo how many time ni mo ti se show mi bi mi o buyan mi o slander eyan mo kan so fun won oro ta ma fi soro leleyi awon to like e on duro awon to ni fe si on lo iwo dere o tun gudu lati ko rin apala o mi o besere ko te wa mu gbogbo e ko te wa da gbogbo e po mo ra won ko lo e ke bu kuro nbe ko ma pa won eyan lerin ka wa wo boyan ma duro abon ni duro bo ti brain e o sise de be ori ekun tobi ni ori ekun tobi ni ko si opo eku gan lopo loju e lo mi o ni pawo fun e to ba de mo po gudu npa yen anje to npa e kakiri lo kose lodu e weyan to mama fun e ni riri aye to mama fi impact life fun awon eyan eh ki lo se ti o se nikan ri eh ki yo ji ko bo sita ko de lanu e pun o le sise ati de ile re ti banu ki no so ki awon Naija man so on so pe nti o sise a je won ota e nti o ba sise ti o le sise o ma je won ota e nti o ba ti le firun funfun irun dudu jare ti o ba ti le fi sise o ma fi un funfun sise ko kin se pe o ma fi un funfun a fi sise on so pe o le mu se je ko tun mu se je ko possible iwo to ba mu se je o le mu se je laye ko possible ni wa fi un funfun yen wa fi sise wa fi ruponpon nitori ngba to ye ko se o se opportunity lo nisin o useless si e o to ba dojo ale te ba nra re kakiri ti ya nje yin on mama kanu yin on ri sin yo igba ti won fi aru e to fi ntafala kiri so bi Europe lo ma ku si ni abo bi bo se mama lo ni ko le lo bayi toro yin bo gan ti taya fun yin en to ba ni ogbon oro shitland son bi ba en to ba ni ogbon ko tete kara masiki aje o wa very very important inu aye wa ke tete kara masiki aje gbogbo en to ba ya ole bi Jagaban bi abike ko tete kara masiki aje ko mo nkan to n fe se je oni aye ohun ko ma di pokan mama do won mama fun 10 naira won mama do mama fi 20 naira gun lowo bo se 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 ise ponpon bi soke ni ifi to duan bo se je cleaner ni ko si kokan to fi n se eyan but e ma lo sile ota yin ko lo ma fi n se sin bo lo n se fa won ma ye se sin nitori awon lo sile ota won gbogbo wa la n gbadura ka yo ko lo n gbe wa gari ota wa mo si n tun so e ma lo sile ota yin eh iwo kun wa joye basira ba se je lori social media yi alara wi ajero wi o so po ni gbo ologun le la so ono ni gbo eh ewo ba oni fe kabiyesi ke pe lori ke gun lemi bi oba yen se so to bo se ba e wi to iromani awon to bi e lomo on so fun e ona ni gbo
ta lo wa kun fe ba eso to fe gba ese to tuni ese daleru daleru ni ko si le tese yen wo to sori re nbe injo to ba ti gbese yen wo be ijo na ni banuje ti de ijo to ba ti gbese yen wole won bayi airi na airi lo ti de ba won iwo ohun na ni to mo pe o na lu ba wi ka kankan lara iwo ohun na lo so po le sise o ndo de pon gbebo ta lo ma sise to ma ma bu e awon idiot ton support e ton fun e ni 80 pon awon lo se n ba yi e je nitori te bi ba dinu e pa mo le ni wa mo pe yan ma sise mo so fun ye sise lo ni ilu te wa to ba pa awon oyinbo te wa ba awon o sise awon na joko kale pe o n gbebo bawo le yin se ma ri owo te ma fi jeun bawo le se ma ri owo te ma fi jeun nisin dere ninja o rohun e sanu awon ebi yin na te ko kale nle opportunity le ni te fi de europe e sanu awon ton ti ni opportunity lati de bibai e sanu won e ma joye basira base je nitori eleyi ko nani awon ebi e ko mo boyo nje boyo mu ko ri ti won ro e ma joye basira base je e sise eda ti o le sise laye yo ma je won ota e eda to ba sole laye yo ma je won ota e bo sise tiri tiri awas le nse gan ni olohun a fa alubarika si olohun a wo pe esun eji nitori olohun ma fa alubarika si ko se n to joko pon gbebo laye yan ni gbe wa olohun o de ni bole lati ran e lowo awa wa wa won yi na lo ma won si wa wa e so fun basira anti abike communication e so fun omo yin ko lo wa sese ko fi e sabodu le e sabodu n sise ti e ni o n pawo e sapo be se so pa omo yin ni te so pa eyin le bi e pe nbi to tin gbo bo je pe bi te tin sise le ma ti ba wa se cleaner e lo ba wa nbe e to mo yin se lori social media yi o da ko sanu awon eyan po o n ba won kan laye je ni kudi lati su kudi yen ti change igbese aye e o ti sun o ti wo bi e ipe ki lo n se olori ibu yi nikan na ni o lona won oni gbo won oni gba ohun oni fi social media lorun sile to n ba dariji gbogbo eyan won oni dariji esa board oruko yen gan dun mo lenu esa god esa dog e o pa lori o flavia o de ni o le si wig ori e leyi ka ti e ri bo se ri o ni o le si wig oli e leyi fun seju kan kawo bojo mi ti e na pa bi o pa nbo o fe bobo post o de le sise so so fun pe gratis ni gbogbo nkan lu oyinbo ko ki se gratis ohun lati sise fun awon ode ton fun e lowo loro won su ni awon ode ton fun e lowo na je ko ro na gbegba no n ba yi e je owo baba ajebu ni o my sister mi owo baba ajebu on gbebo lo si n duro de nisin ti oju everybody ni shuk nisin to ye pe baba gun omo mu e mo to ba fe duro dowo baba ajebu ma lo play lotto iyen te do n ba gbadure e sebe ngba ti o ti niwe o n sise o n se cleaner o nule ki wa lo de ngba ton ti gbe 2 years le e lowo ki lo mu e to le lo sise to won koko mesa bodu se ile egbe odo awon babalawo to lo so pe to ba fe sabodu lorun sile o le make e ni so so pe to ba bu sabodu o le make e ni
Obi Bọ́lá ṣe fi gbogbo yín tó ṣe fi ń ṣẹ̀sìn. Akínbáyọ̀ délé dàrá. Ó ti dẹrùn gbàgbé. Akínbáyọ̀ délé tó ń pọ̀n sí ẹlẹ́yìn òun dà. Akínbáyọ̀ délé tó máa bọ́ síta tó máa máa ṣépè fún ẹ sábọ́ọ̀dù. Àwọn dà àti wá gbogbo yín ààrí yín. Ìgbín ọ̀nà ń kọ́. Ìyẹn tẹ̀ sí ń ṣorí burúkú lábẹ́lẹ̀. Abẹ́lẹ̀ ló ti ń ṣe ń sìn. Ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bọ̀tì ìwọ wá sọ wípé alágídí ológun ni ẹ́. Wà á bọ́ ogun lọ tèfètèfè. Ìwọ wà á bọ́ ogun lọ. Ẹyin sádẹ̀ mo ti pẹ́ pẹ̀lẹ́kú tiyín. Ayé ló ń ba yín fàyín náà kàn. Ìwọ sọ pé alágídí ológun ni ẹ́. Wà á bá ogun lọ. Wà á rìn lọ. Wà á rìn òní bojú wẹ̀yìn. Àánú àwọn ọmọ ẹ ló ń ṣe mí. Pẹ̀lẹ́kú ti olórí pupa. Ẹ má lọ sọ fún ọ̀gá yín pé kó gbóṣì sílẹ̀, kó gbágbára sílẹ̀, kó lọ wá ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ̀dẹ̀ ń sọ̀pọ̀tì ẹ̀yìn. Ẹ̀yin ẹníṣẹ́ tiyín. Ẹníṣẹ́ tiyín. Ẹ jókòó pọ́n gbèbọ̀. Ẹníṣẹ́ tiyín tẹ̀ ń ṣe. Bọ́tẹ́ lè má sọ ṣé ẹni tó ń ju sátẹ̀ mo ti kàn yẹn bí gbogbo ayé ẹ̀ ṣe máa ṣáàdì nìyẹn. Kò bá jẹ́ gbin ọ̀nà ọ̀run ni kò bá jábì kẹ́ fúnra rẹ̀ ni. Ayé ẹ̀ máa tún ṣáàdì mọ́mọ́ ni. Mi I don't care. Àwọn olórí burúkú tó ń tì ẹ́ lẹ́yìn tó ń fún ẹ lówó táwọn ò bá ṣiṣẹ́ ajé ń bo náà ti máa rówó fún wọ. Ìwọ boro póòsì aṣọ tó wọ̀ ń bíbà náà aṣàmọ̀ ẹni tó fún ẹ. Àmọ̀ ẹni tó fún ẹ. Aṣọ wèrè tó wọ̀ yìí náà àmọ̀ ẹni tó fún ẹ. Ìwọ láyé tiẹ̀ àfi kán máa fún ẹ. Ilẹ̀kùn tiẹ̀ ò tì rí. Àfi múwá. Ìwọ àfi múwá. Àǹtí Àbíkẹ́ ò tí try to sister mi. Sister Princess ò tí try to Ọlọ́run. Ṣé báwọn náà sọ pọ̀ mọ àwọn ni? Try to náà nítorí táwọn gan bá try to ni. Ó yẹ kán wò ó pé irú ọmọ wo leléyìí. Irú ọmọ tá à ń bá wí wò lélẹ̀. Ọ̀nà ọmọ tá a bá ń bá wí tó bá ń wa ròkì. Ó ṣetán àti parun ni. Nígbà tán ti rí pọ̀ mọ̀ parun lélẹ̀. Kí ló dé tán jáwọ́ lẹ́yìn ẹ̀? Tán ṣì ń pọ̀n. Try ń tèmi o. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pọ̀ mọ̀ òṣì ni nà. Nítorí tó bá yẹ pé tòótọ́ náà try láti bá sọ̀rọ̀ ni. Tí kò gbọ́ ṣe ni ẹ̀ ní pàtì sáàyè. Àǹtí Àbíkẹ́ ń bẹ̀rù ẹ̀. Nítorí nǹkan tó ṣe láyọ̀ rẹ̀ tó bá yẹ pé tòótọ́ Sister Princess bẹ́ẹ̀ ṣe sọ. Báyẹ pé tòótọ́ náà ń bá sọ̀rọ̀. Ní tòótọ́ náà ń bá sọ̀rọ̀ ní tòótọ́. Ó yẹ kán sọ fún ní ànágbà tó tún bẹ̀rẹ̀ pé ọmọ kí ló dé ṣe bá ti sọ̀rọ̀ yìí. Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ó dẹ̀ mọ̀ páwọn pípù yìí náà ní gbà fún ẹ. Ẹ̀rí ṣèbéṣàn tí mo ṣe léni yìí. Tó bá tún di alẹ́ àbọ̀ láǹsán á tún ṣe èrè jáde. Ó máa sọ pé òun ní fèsì wa aláṣàbí lòun máa fèsì. Ṣé ó ní nǹkan míì tó fẹ́ gbà lọ́wọ́ aláṣàbí ni? Tí ò bá ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wúmọ̀ yẹn kò yẹ kó le tó yìí. Nítorí òun kàn joyè kàkà kórọ̀ lára ọmọ ìyá àjẹ́. Ó ń fi gbogbo ẹ̀ bí ẹyẹ ni. Sísà mi ẹ má bínú. Àǹtí Àbíkẹ́ ò tí try to. Tán bá ba sọ́tàn bá tí ò bá gbọ́ kó pátì náà. Nítorí ó ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ gbọ́ àǹtí Àbíkẹ́ communication gan. Ó kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wọn gidi ni. Àǹtí Àbíkẹ́ àmọ̀ pé ó ṣe màmá. Nígbà tí àǹtí Àbíkẹ́ ṣe màmá àti bá àǹtí Àbíkẹ́ wí. Àǹtí yẹn dẹ̀ ti gbórí ẹ̀ wọlé. Bọ́tí mo sọ fún yín pé anytime tí àǹtí Àbíkẹ́ bá ti bọ́ síta páwọn fẹ́ parí ìjà tó lórí búkú ìlú a máa bọ́ síta báyìí ó máa bọ́ síta ní lọ́pọ̀lọpọ̀ ni. Á dàbí pé ẹ̀gún wèrí ẹ̀ tún ti gùn ni. Ó dàbí pọ́n tún fún ní agbára sí òun ni. Mo ní kán fi sílẹ̀ kájọ máa tẹ̀síra wa lójú. Kájọ máa tẹ̀síra wa lójú lọ́tẹ̀ yìí ṣe bó mú èpè iṣẹ́ dáadáa. Èmi gan máa lọ sílé ṣàmá lọ kódọ́ sí ni èpè wá. Mi ò ní dúró ń bàdàn mọ́. Ilé ṣà ni màá travel lọ. Màá kó lóló didi ni. Ṣé mọ̀ páwọn ìbàdàn ẹlẹ́yọ ni tiwọn. Bọ́tí ilé ṣà dọ́sìnì làwọn fi máa ń rù. Màá lọ rù wá lójú pálí ni. Káwá wò ó. Nígbà tá bá gbéra wa ṣé pè títí. Òun ló máa kánlẹ̀ pé àwọn eléyìí ọ̀dẹ̀ wa hàn tèkè ìzì mọ́. Tẹ́nìkan bá ń ṣe láàárọ̀ ẹnìkan máa ma ṣe lọ́sàn-án. Tirẹ́là la máa fi rò pé wọlé fún ni. Tirẹ́là gidi. A máa import ẹ ti ríbi tí wọ́n ti import èpè rí. Lọ́tẹ̀ yìí a máa ba import ẹ̀ wọlé ni.
mo so fun pe gbogbo pe to se ni last year o ti to ko saye nonsense lori social media mo. Everybody need the peace lori social media. Sha you need the peace in sister princess. Everybody need the peace now. Ti o ba fe listing kon fi sile now kon ma ma support ti e mo ti o ba e wo sister princess te ba ni omo ko te ni fe si te de n bo mo na soro to so fun yin penu yin run se se ma continue lati ma tele e ni abando bi omo be ah omo to so pun o ni sun ni because o ma ma ko be de re de be yin na na to be le se ma abando e se ta ba fe bun si ta bi mo se n bu se mi ti bu an tabi ke dawi on ti pu mo dawi na pe on ti wo kon le on le so because ngba to se show lana ibe ye lo ye kon ti pe abike a kilo de stop now bo ti won so fun se gbogbo won beru e ni gbogbo won awon to ba beru e ni kon ma beru e ngba ti mi o ni nkan asiri si lowo so fe se ju wewe to nse yi lo tele ni eyin lo ri pe ko gba yi mo ni tele o ma buye everybody o ma gbe ye everybody a blog e nisin aye o ki e mo on ko yen je ko ja won eyan mo ah ah se ba bi ke lo so gbogbo awon eyan di en to nlo fake fake this thing lori social media se tele oju gbogbo wa ko la ngbe sibe ni eh o lo so di be to ma ni lo ko photo won wa fun mi ohun a fi ya laya won pa ohun a fi ya laya won nu nisin aye o tun ko yen je mo gbogbo were to ni se ko make sense mo tori e gangan lo wa ye kan fi baso pe gbogbo osi to nse yi awon aye o ni stress le lori mo tori e gangan lo ye kan tabi ke pe gbogbo to n pe lori social media ye princess mi oko mi se mo pe mi ni ya e on fun ni mo priority ni on fun lagbara si ni gbogbo yen o ti lelo o ti go down to ba n gbo go down no abi ke go down no abi ke jagaba go down no o ti go down o ti go down aye oko yen je mo tin ba bu e die ma tun soro si didi e fun e e so fun pe kan tabi ke so fun pe ko lo wa se boya to ba busy ko ni face life awon eyan mo boya to ba busy ko ni ri te sabo duro mo boya to ba busy o na mo mo se so 1 naira a mo mo se so 1 naira di 20 naira boya to ba busy a mo pe owo wa very very important boya to ba busy to ri 1800 in a month boya ma pa o ma pa ku ma jo dada nitori anybody gbogbo wa la mo te ba n sise ko to wo ba n wole e ma like lati se mo mo ibi wewe to n se lo lo n gba nbe e pe lo ko n gba jo na youtube e ko ti fe se owo because to ba ni 10,000 subscriber lori youtube on ni sanwo fun e afi to ba ye fe ma gbowo nsin gbogbo wewe to n se lati jojo e ko make sense na ki wa ni ko to n se fun bawo ni ma sise ti mi ni rowo die ma de ma continue okay ka ti accepted pe o n try e mo pe gba mi olohun le pona yen lona yin e ma ma paku mo e ma ma ka ma si ti aje pe lojo kan o sa ma jora won lojo kan o ma jora won but ko ki n se pe everyday the same thing ni o ni nkan mi to le se ju e kebu lo o ni oro mi to le so ju pe ko se pe fun yan ko ba ya laye je lo iwo ni nkan mi pe ati ko destroy life iwo yin part life awon eyan is only to destroy people's life e jo ta lo nse ru e to go free ta lo nse ru e to ma go score no e wo bo lo va di world se ri nsin everybody struggle everybody tire pelu life ohun gan iwo wa joko ko wo en to fe pokun so ko soro tutu si ninu iwo joko ko wo ile to sunkun ko petu si won ninu iwo joko ko wo ma lai niya ko fun ni hope o ri homeless ko fun ni hope nle aye e o ri beggar ko so won pe olorun a se to da ninu aye e iwo se gbogbo yen iwo yin part life eyan afi ko continue lati ma destroy bawo no se nse yen ta lo nse ru yen
Aye o ko gbogbo yen je mo. Eh? E wo, eyin e wo de sin. Awon ina wa n ta repetete bi n pa ton ti jeun. Iwo de joko yi pe Olorun ba mi pese fun aini won. E wo awon eyan to n ku every day. Iwo joko ko ni mo dupe Olorun. Mo dupe Olorun po n se temi ni dada. Iwo joko ko ti eyin se ko yi se Olorun pe ah dan saki ere Olorun mi. Afi ki wo destroy ise t'Olorun se. Iwo lo ma re nti o fine. Iwo lo ma ri la led, iwo lo ma ri elese bora. Ejo se abi nkan ti mo so ko make sense ni. Se ke yi o ni ona da sori ko ni ona da impact ni. Ko ni ona da tin to le se ni. Gbogbo yinbo to so pe on gbo gbogbo English were to so. Se ko mo bo se le loni. Ah, oh my God. Awa ta ka we gbon da be pe brain wa. O n sise bi computer ni. Yato si won to so pe o kawe. To de wa ba forward. Aye nsun. Iwo de n pare maye lara. Ni aye isin. Bo se ma take, bo se ma impact inu life awon eyan lo ye ko ma wa. Bo se ma preach fun awon eyan. To se ma soro tutu sinu aye eyan. Awon elomi wa lori social media yi pe oro ti wo ba so boye o lo ma je ki le won toro boye oro ti wo ba so lo ma je keni yen wa happy boye oro ti wo ba so lo ma wo pe ah oro ti ge yi de so de je ki n yo Olorun ma se iwo won boye oro ti wo ba so lo ma je ki laye elomi da iwo wa think yen iwo think n pa gbogbo yen ti ara ti enikan lo mo. Iwa ti ara ti enikan lo mo iwo se nkan ti o dari every time ni wo good ta lo wa ni aye yi to perfect ko si emi ti mo ba yin soro yi gan mi o perfect but iwon ba ogun ati lakaye ti Olorun jogun fun mi mo le lo dada ti mo se le fi impact life awon eyan. It's not to destroy people's life sori awon wa ibo se kere to yi awon ibo se kere to yi o le pani o de le lani ki lo se ti o se nikan ri ki lo mu e awon wa yi agbara to wa nbe agbara to wa nu awon wa yi o koja be why ti wo wa le so oro gidi sinu aye eyan why ti o le so oro dunu sinu aye eyan why ti o le pase erun sinu aye eyan why ti wo le pase idunu sinu aye omo lakeji ti e. Afi ku iwo ma destroy mo la keji ti e. O de ti so pe ijo ta ba to ijo to ba dekun ati bani je ojo na la ma ba e je. It's no better ko ma stop o nitori ijo to ba stop ijo yen ni bad everything ma wa ni lopo ilopo be ni. Ki lo se ti o se yan ri joko ko wo ri e igbesi aye gidi ko lo n gbe abi ke wo awon omo lomo to ko dani. Nitori wa to nwo ya won mo e ma jenu e ko si ni o ti di dodon ko ni da fun eleni ko ni da fun elola iwa wu bi sori e to nso te ma se bato senda bato senda afite ba wuwe pe loku afite ba wuwe pe eh Akinbayo dele ti e ti ba nitori lojo kini ana to nse ibi ti mo ti fe ke beru Olorun leleyi ni ojo kini ana ti bobo yi nse to ta gadagodo mu ni omo ibi ti mo joko si na mi ti mo wo mo ni omokunrin de nse re o wo bo n se eyan oro sori oro ta ba so yi oro to bi gan oro to bi gan ko gbadu asinu aye eyan moment yen awon malaika ma sami si ni ko sepe fun elomi ngba mi moment yen o mo wu malaika to n koja. Tori e na fi ma so pe oro jade asegun why ti wo pase dunun sinu aye awon eyan why to je pe ti e pe ni iya to de face yi alagbare eniyan ni iya re tu so fun yin pe yin ko le le sepe fun ko le mu yin to n ba sepe fun yin be lo ma ri fun yin mo so fun yin pe ijo ti Akinbayo dele so pe oun bimo
to se pe fun alasabi njona eyin te ba wa lori line njona e ran ti oro ti ya yi so o so o no so mo un ni asabi eyin akibayode le lo so be alasabi so fun po da o ti so gbogbo were to wa to so po un je omo e ma je be e wa wo oro yi e wa wo ase oro mo ni yan pe mi te ba gbo nkan to so po un sele si bobo yi lowo lowo e ba kanu se wa ri o oni ti elese ba nje ya nkan olododo ma pin mo awon ebi e ti o mo gba to nsosi to awon nise iyawo atomo awon na ma ti fori ko japin a ba nkan to ma nso niyan jeje ni mo joko mi ngba mi o ma nfo run ro en ti o mo gba to nsosi ti abi ke oloshi to de n ba to ngbe da yi ona da si on ti fi sile e ti ri oro ni agbara pupo tori e la se so pe ke ma soro so gbogbo gigun gigun gi ko ma gungi aladi e ma so gigun abi ke o tin beju o beju asiko to ma fo won asli fanu ti to iwo ni koko lo mo yan baje iwo ni koko lo meke bu se take it easy opolo to alagemo to nse jeje ikun pa bolo ta se opolo to njon re mole take it easy ile aye yi o gba pele pele sister lafunki my sister saiti good evening ile aye yi o gba pele pele e je ka soro to ma impact life awon eyan e je ka soro e je ka pase idunu sinu life awon eyan se bi ba se soro lori social media yi ngba mi oro gidi o toro se pataki o se koko iwo kan le bo sita ko ma bu everybody ko ma bu en to se atenti ko se ko so pe iwo lo ba awon o ba awon aro iwo lo ba awon abirun iwo kan le joko sibi kan ko ma ba ye awon enikan je ibo na tin se ru e ta lo se to mu je o ma so pogun ologun niyan fi ma se ogbon laye yi ati to to de tin bu gbogbo eyan mi o ti ri ko bu en ti o nowo lowo ri afawon to ri se to ri jaje ton ni shop o so pe ni me of progress ni e eh iwo yin pati gidi na aye awon eyan o mo mo se so won naira o mo bo se so won naira di 20 naira afi ko ma se kebu ko ma se kebu ko da lo change why o wa very important and ta bi ke communication ton pon e se n wole kon be so to nje o toro kon be so oro gidi oro gidi kon be so o kin se omo kan ton pon o kin se omo kan ti yan le fi oja fun bo se nse to na na n fi ese si ni ese aye aye ni gbogbo yin se awon te de ru be n gbe wa sori social media te wa fi n se leya olohun tun gbe won ga ju yin lo eh olohun gbe won ga ju yin lo ito won so pe to ba fe gbonje lenu eyan ota e ota olohun tun ni iwo yi nikan na lo joko lo wo pe ko ba teni kan je ko pe bi ise ibo na tin se ru e se ti wo ba mo bo se so 1 naira di 20 naira awon to de mo se ki lo de to fi won sile ko ma ri binu olohun ya mi alasabi a salute e kalema ebi pa awon eyan tagidi ninja o fararo ile aye ta wa yi ngbono everybody in hot ori awon eyan spark iwo wa le petu si won nikun ko soro fun won kinu won tun ko ti e ma wo pe ah shoge yen mo fe lo wo iwo wo pe ko wo le to daru ko ba won to iwo wo pe ki n wo ah ki n wa omo alaini kini mo le fi sanu fun won e kale iya mi kini mo le fi sanu fun won bawo ni mo se le se táwọn ọmọ yìí máa di ẹni tó ń jẹun báwo ni mo ṣe lè ṣe táwọn ọmọ yìí máa di ẹni tó ń rí aṣọ wọ ìwò tíǹkì gbogbo yẹn àfi kí wọ́n bọ́ sórí social media kó o ba ayé jẹ́ kó o bọ̀rùn jẹ́ kí ló dé wọ́n fi ṣí ẹ ni
ton ba fi se o de be won pe ah e ma ba ye mi je ki lo de eh oro oni oro tutu o ma njo bi lapo o le so po fe bu awo mewe ka wa gbenu wa dake ka ma wo e o le so po fe bu olori oko ka wa gbenu dake ka ma wo e tanie imbolo ti wa ta lo mu e ri oruko alasabi lo fi gun oke o de ti impact no oruko yen niyan choko ko wo pe kini wo na le se bo se pure water mo ni ko ma ta lori line ati re n to ta pure water ri ti e lo ma ja kokko awon to ba ni fe n to to o ma ra lo wu e bo se je pure water ipo mi ti e pon lo oyinbo o life ton tun ni si e o ma ra lo wu e alasabi n pawo ti e iwo joko sori social media o n se were ki lo nse ti o se ni kan ri eh oro ma n charge ase ma n gun ni iwo pase idunnu sini aye awon elomi fi ori buku lorun sile ko se n to fe gbo eke ibu lori social media mo gbogbo eyan ti taya won ti taya iye ewe lo wa n bi bayi iwo ri iye ewe ko buyan ri iwo ni lo su elomi ko ma se pe ki lo n se ti o se nikan ri Naija lo n gbona fele fele yen iwo obi bo se ma impact nu ile aye won awon bi e wa nbe on sofa ngba ye pe wo gan alapastelence ni o ti e joko pe ah bawo mo se le awon mo ya mi lowo bawo ni mo se le fa won lowo soke iro ni afi ki wo re to wa loke ko ni ko wa sile afi ki wo wa ko ri en to ti wa loke to ti gun agaba de oke ko ma wo pa agaba yen gbodo wa sile ni ile aye wo ni wo wa se wo wa ile aye to da ni se iran se isu ni eni to ba te je iran se isu fine e to se ile aye na ti to now e to di so ori social media ti to mo ti so pe kan ta bi ke to ba ye pe to to awon na bi e to bo se so ipo mo awon ni e kon pu e kon be se to njo to won to wo bi buku to perform la no yen ma tun perform e mo awon mewe mo ti so fun e pe o ni opportunity to ni last year ko si aye yen mo to ba bu alasabi ni ekan awon mewe marun ma bo si ta ti e ki lo nse e ko to sori bi ori eja sawa omi yen kon tobi ni ko si opolo kokan be ko si opolo ju e ke bu lo alasabi ni won fe fi ma pa every time alasabi se se alasabi nikan lo wa lori social media ni oke fi alasabi sile face elomi fi alasabi sile ko face elomi ka tun wo ru ara to ma da nitori mo mo po good gan now o mo mo po good lati disu aye eyan fi esa bodu sile continue latare elomi o ti pula fun ki na led na peace na degree ati gbo yen aye oko yen je mo o ti bubu ki jese eyin na so eyin na pampam aye ogba yen mo o ti bu sade elese ebora aye oko yen je mo o ti bu keke dada dada wo bi ya le ya gbe oko aye ti gbo yen on ko yen je mo ejo ki lo tun ku te fe so ki lo tun ku ta lo tun fe face nsin bo de face ku ame oh god bo face ku ame se mo pe die wa nta a si nbe fategun si ni lote yi he o ma di fureye ni o le face yen to mo bi eda iyen mo life history e o ma be ton ni a be gbe sita ni ta lo ku to fe face o ti face nkeshi gbogbo awon mewe lo ti face ta lo tun ku ta lo tun mu e abike try to impact people's life stop lati ma se kebu e kebu o da owo fun e ko da nkan kan fun e awon to n bu yi won tun make e si ni awon to n bu yi won tun sori re mo mo ni
Awon to nbu yi on so e di wo suwo bi oniranu. Obirin to ba ti wa ti o ba ti ni se lowo okoshi oko ranu lo ma ma dokiri because o sa le joko ko ma jo po fe nowo lowo oko ti o to oko nebo brother se fe brother was mo wa bi o mo wa legbe yin ki lo nse. How can you destroy life people? Wa boss it wa ma so pe iwo fine girl was ibo lo fine si. Ko si gba ti wo goji ni wa se beggar lodo alasa bi Olorun. Olorun iwo gan si ma se beggar. Wo gbo yin e ma toro je na ni. E ma toro ja di end. Charisma e, charisma to fi ma package ja re ko work. O fe se big e gbodo nowo lowo, big e gbodo okay mi si mo so pe mo fe se big e. Number 1 o mo nkan ton fi se big e mi, o ma ni moto. O ma ni good environment. O ma na awon aso igbalode, awon aso ton wo ton ba wo pe yes omo, aso to wo yo make sense o. Ko kin se awon aso were to wo, ate to fi dodo e sile, ba ise pon polowo oja. Omo ele aveni so tun fe so bi social media di brother she fe ni. So tun fe so di brother she fe. Ko kin se gbogbo yen. Awon ko kin se pe wa ba won polowo jan ma fi $50 on ma fi gun e lowo no iye ko no fi se big e o kin se pe wa joko wa ma wa won driver to ma gbe e iye ko no fi se big e mo so fun pe bi social media yi lo wa alasabira le mu e lara alasabira moto mu e lara ori ti o de ti pepe e wa ti mo nba ka obirin ti mo ba lori social media yo ma make e ki le mi na ma se ti ma fi make e iwo oroyen awe o tai nitoro taje o taje lu ma se bayin to ba ri egbe to make e kaka to ye ki wo na ma make e inu ma ma bi eni o taje ni o mo bo se so 1 naira di 20 naira o taje lobirin obirin to ba joko pe on gbe bo on ma to gbede o taje ni okunrin to ba fe ru e ba se je lo fe liability lo ma je fokunrin yen. Okay o mo si mi na o ma employ aya mo trust ya ti mo ni na ko ba nkan kan de ma ti ju olowo seun gbogbo ton na olowo seun gbogbo ton ya lo ma jo mo talika. Ngba ti ya me lasabi ba to ba le employ ki lo mu e to le sise sise ise logun se ise la fi meni giga to ba ni se lowo okunrin oni fe sako ori gba ti ya me lasabi ni se lowo to wo wole ori biganda bi se nbinu kiri to fe la ri mo kota ori bi ya mi se saba post every time ori bi ya mi se sako to se impress gbogbo yin iwo yen lo nso owo to to owo to nderu boshi ko kin se ton fi 20 pounds gun e lowo ton 100 pounds se e lowo iyin o kin se nkan kan ma ti ju lo balasa bi pe jo je ki wa ma gbe ki ma ko gbe so e ko si nkan to fi nse eyan ise owo e lo nse o ko je pa trust yin ni tori kakunnu yin abi ke lo won nkan se si gbese aye e eto do bi social media to o to to ba de mo po bi social media yin na lo fe ku si ibe ni star e wa ko ba nkan kan de bo ti soro to ma mu ogbon wa soro to ma si opolo sile soro ta won yan ma fi mo pe wow awo lomo yen so lana wow mo fe wo shu e iwo mi talasabi ba nse show ni iwo mi talasabi ba nse show ni pe kin rero gbogbo won ma da lo sibe yin because why omo nkan ta won nge ni nbe because why omo po nipa to ma konu gbese aye awon en to ba de ni lakaye to noye to nogbon a mo pe oro shiti
o wa very very important ko kin se ko ma joko sori ori social media 3 hours 4 hours o kon destroy life awon eyan ara bu yi na run iwo lo ma re nti o da iwo lo ma re nti o fine iwo lo ma re to ugly iwo lo ma re to ti baba besun iwo yi nikan na lo ma ri mi ku ri oju ti o ri nkan to dari iwo yi nikan yi na ni alasha bi oju ti e ma ri nkan to da ki lo de ti wo gun o le gbadu aipe olohun o nbo loju e wa bo se se alasha bi bo se se yewe taye enu tumo saye temi na be gbo won adura soke ko si nkan to fi nseyan to ba fi olohun lola toro ko si nkan to fi nseyan to ba fi olohun lola toro ko si nkan to fi nseyan wa lai igberaga osi loni igberaga dere oni igbera san le ni iwo to to fi to mi gelete o ni kankan o je kankan you are not anybody o de pe re leyan bawo lo se jora won olohun kan so pe re le wa le kemi bi e soke to ba fi re sile olohun a gbe e soke olohun to da wa yi gan o da oni kaluku pẹlu ayan omo enu o le je nkan ti olohun fi won ore ti e agolo ti o kekere ni lo fi won alubarika te lo fi won fun e o le je nkan ti olohun fi won alubarika te mi ekun agolo cup yi ni o le je ti olohun fi won talasha bi basian la lo fi won iwo na o ri why to wa gba ka dara ko le ba awo na lo ki lo se to le gba ka dara kadara oni kaluku laye yi ototo ni oni kadara o se ko lai gba ayan mo kaluku laye yi ototo ni ipin ti wo yan lorun ko le mi yan emi yo ipin pe mo fe sori re laye mo fe seun gidi mo fe begbe pe mo fe begbe to mo fe nanu barika tomo tomo iwo de yan pin pe ko ma se pe kon ma fi egegun iwo na o wi pe ipin yen yato oke mi ti mo joko ti mo bo olohun mi soro ngba ti mo n bo lato di ohun olohun de se be fun mi why to ma ma drag pelu mi se ngba ti won bo la lode ohun so di enu e pe ko ma yan opin rere ni ipin osi lo yan ipin ibanu je lo yan ma akori buku te ma fi ran awon to wa lori social media ma fi wahala ti e awon elomi ni isoro ti won ma ko idamu te ma ko ba won nitori nkan telomi n ro o yato gidi elomi ma n wo pe je ki n wa sori social media jare boya ma ti e ri nkan to ma je ki inu mi dun kon ma ti tan fóònù wọn ni onídà fún ẹ iye ní pàtàkì láṣì iye kìlódé wọn fi ṣí ẹ ni ó wá di páwọn èèyàn tẹ wá ń bèrò àti wá sórí facebook pé táwọn bá jí láàárọ ẹ pè ní láyé ọsàn nǹkan tó máa kọkọ jí wa nìyẹn àti ẹdúpẹ pọlọrun ti gbógun ọsàn yìí ọlọrun ti bá a bọ ọsàn yìí wí ìgbà tọlọrun tẹ fi lè bá ọsàn yìí wí olóhun a tó bá ọgá ọsàn ìgangan olóhun a tó bá wí olóhun a tó gbagbára lọ́wọ́ ẹ̀ ó gbọ́ ẹ̀yìn ẹ̀mí èṣù ẹ̀mí òkùnkùn tó ń gbórílẹ̀ àlàyé ẹ̀wọ̀ wa sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ọba ó sọ̀rọ̀ ẹ̀dí kíkan lórí social media ta ni ẹ́ ó bá sọ̀rọ̀ ẹ̀dí kíkan lọ sọ̀rọ̀ ẹ̀dí kíkan nu jọ́ngù náà ó ṣe jọba àwọn láyọ̀nù ṣá àwọn láyọ̀nù náà tún rí jẹ́ ti ẹni ẹgbẹ́ pé wàá máa ní wá lára lórí facebook orí ìhò pé ọ̀n tí ìbí ẹ tálásà bí ti ń ṣe ṣó ọ̀n tí ìbí ẹ ó mọ̀ gbà tíyà yìí ti ń ṣayé mú ooru ni ìgbà tẹ́mi ti ń tẹ̀lé aláṣà bí gbà ìyàwó alágbèrè ó ni mo ti ń tẹ̀lé ó dẹ̀ fẹ́ ká ó fẹ́ káwọn ọmọ mi ẹ́ nísìmí lórí social media olórí ìbú ọmọ àlè àǹtí àbíkẹ́ ẹ pé ọmọ yín
e pe mi to ba tin gbo o e ba so to re pe princess were yin ke pe mo ra o awo mewe ampara lowo yi o agba nonsense laye agba nonsense laye awo mewe ampara gidi ni an binu gidi ni iya wa si nka wa lowo ko mo so fun yin iya e si je eyan to da ni o si so pe e fi won sile ija o ni mama binu to si to bu gbogbo wa pe ijo ti ba tu gbo pe e bu won ijo wo leyin se be ri eh e kan so pe e ma ko kuro mi o de ti ri ke park e ru yin e po mo ko ni ara ta no to ti se ke bu lo ye ke ti park e ru yin na eh yin go to be jawe e bi mo to make sense yin gan iro yin po ju ai pe to to le so ana yen gangan lo ye ke ti park e ru yin boya kata le ma wa nisin ni abi south africa abi ninje o ye kin ti gbo pe ti wa nbi kan e si joko si london ene ma park e ru yin o ye ke ti wa ni qatar abi ke ti wa afghanistan lowo yi abi iraq iyen ni ma mo pe yes I mean business nbo ewo le n pa roshi fun wa sike e ra ti se kebu ma park e ru mi awo yi ti mo ji mo lo wo pe ah anti abi ke ma ti da afghanistan o ye ko ti wa le iraq la ro yi o mo de si wi pe si wa london ki le wa n ba ka as me wa le n pa na ki lo de that's me omo yin o jo yin na koku nkankan eyin lo jo eyin lomo yin jo e wo to se lai pe ami alasabi ni ijo ti ami alasabi so pe to lori bu yi ba de lati nija awon oni tewe mo eyin bi ki ami alasabi ko si ma tewe ni iya mi lo da gbogbo kios yen nu ni iyen le ma fi mo pe ya ti wa o ka table eyin gan o ye ke ti wa le iraq by this time aba afghanistan ki le se n duro se ibe le ti ma pe wa pe ah mo se bi mo se wi o omo oko ni mi o omo oko mo to koju osuwo to je pe ti ba soro e ma ba be mo ti wa la afghanistan o mo ti wa ni ninje e de si wa london omo yin de ti se kebu e wo e sora yin o gbogbo yin e sora yin nkan te ba mo pe ka table e ma so ko make sense ko da ngba eyin na ro mo yin ngba to ma se pe ohun oko asabi ngba ti sister mi bo ta si pe were n se eni a ma so pe we kun oko asabi again to ajla asabi o kin se lesbian eyin na ri o stop so be ko so be mo a mo pe yes o jewo pe ohun gboran be yin but eyin ya mi eyin eyin le promise wa eyin na le so lori laipe eyin omo yi tin ba tun ti ba yin soro te ba gbo ma sa lo tefe ni ri mi mo mu iya yi ma se good promise o awon eyan dada lele awon eyan to make sense lele awon eyan gidi ni moto oni moto dile oni moto dile o awon eyan gidi lele mo de wi omo yin de bota lana mo oni lo ba tan mo no ke o omo won ti doju ti won o omo were ton pon kiri o tun ti doju ti mama e o da o je ki ma wara ti mama ma da abe se n park e mi ni o da eyin teme ja si fun won ni titi di friday oni moto di le boya flight won o boya miss flight won nitori afghanistan o fe ko lo won need lati fi london le lo afghanistan nitori ti ju yi po ai je be awon mewe a ma press e gidi ni e ti gbo press a ma te si yin loju lo nje be e mo pe mo senu ku lale mo senu ku mo wo boye si ma park titi di friday te ba park titi di friday anti abike hey ipada bo abija mi o ni da awon eyan to ma npe mi to ma ba yin bebe mo shop awon gan wa lori line lale yi kon ri nkan to sele awon eyan to ma npe mi to ba so pe ajo fanti ile o eyan gidi ni won
mo wa sure pa won na wa lori like nkan yen kon ni mo confess so fun won e kale mo ri yin gudire ma nkan yen kon mo ola me we kale ma nkan yen kon mo confess so fun yan tabi ke nkan yen kon pere lo le la jawa ipe ki to ba defy this Saturday si aye Sunday 1 week mo fun yin ki ti gbo pe ti ko lo Afghanistan nkan to le solve problem wa niyan ipe si wa London eh o ma ba desu o tori attention last 2 weeks ago awon eyan fe jade gidi ni e ma dupe lowo alasabi to tete ko so wa pe wa e fi were le gbagbara le e fi ya yen sile lowo yi a ni wo se fun yin o a ni wo se nitori en to ba ti bi mo ti o ba le to omo e awon ara ata ma ba to awa ta ma ba yin to run omo ofu te bi ti o gboran si yin lenu awa ma ba yin to te ba de nlo e ma da lo e mu da lo Afghanistan bi Iraq te ba nlo ke lo abandon e sibe nitori gbogbo bi to fit e niyan abi Niger abi Libya awon bi to fit e niyan ke lo so sibe Nigerian mama di stop awon eyan ni e de le mu lo Nigerian ori eyan na to bi dada o ma wulo fun awon ton to ton tata pati ton ibi te ba sha ni e mu lo ke lo so sibe nitori o n disturb awon eyan o n fun awon eyan ni stress omo ko le bi omo ofo leleyi a ti ri japa ijapa ti sa lo so smart abi kini yen no n se e ri pe bi awon omo ofo le bi sere alasabi omo bi 1 million lo bi ko ni hey gbogbo a ma sit we ni ko ni hu gbogbo a ma go back ni ko loke e ma lo a n lo na ni iye ise wi pe enu e ka wa enu mi o kalu o san ju pe mo joye baale ebe lo enu yin o ka awon omo te bi mo si n so fun yin enu yin o ka awon omo exactly eleyi to soju bi oju eleye yi eleyi to soju bi oju eleye yi omo ofo gidi leleyi mi o mo nkan te wo te fi bi omo eleyi sile aye o ye ke fi se nkan osu ni anti abike omoko lele omoko omo ni mu fe bi gba wara yi omoko mo lele omo eleyi o le da odidi lukun o le daru ti e wo mo mo pe yawo Elizabeth gan o gbodo mura lori oro omo yi ai je be o ma tu gbogbo London mo won lori ni eleyi bi Elizabeth o ba mura ti o ba mura dada were yi ma tu gbogbo London lati north de south lo ma da gbogbo e po ko gba laarin iseju kan be se ri yen o ba fi magi si to fi petrol si to fi po si UN lo ma ba yin setu e won ma ro bi to to lo so ni o ni mo pa ra bo ni were n bu yan o gbo eyan bi amo te wa lori line e gbiyanju ke to mo yin e gbiyanju mo ti se show bi a se le to single mother mo ye le take care awon omo won e gbiyanju ke to awon omo yin kon ma lo ya bi abi ke ati kekere leleyi ti bere won ni ati kekere la ti n pe ka iroko to ba dagba tan apa o ni le ka o n lo ro mo ale to soju yoyoyoyo yi eyin na oju e boye dabi oju awon aje yin e ri po jo won ati kekere wọ́n ti ń pẹ̀ka àrókò tó bá dàgbà tán apá ò ní le ka ó yẹ kí ìyẹ́ ẹ̀ kó ti fún ọ̀jẹ́ láti kékeré ìgbà tó ń tẹ̀lé ọ̀jẹ́ pé ìyẹ́ máa ń ṣẹ́yún fún náà ni òun àti ìyẹ́ máa ń wọ ṣòkòtò kan náà báwo ló ṣe máa ń bùyọ̀ ń yà ló máa ń dun àwa àti kékeré nìyẹ́ ò ti rí tọ́ gbogbo abiyamọ ẹ̀tọ́ ọmọ yín kó lè fún yín nísìnyí mo mọ̀ pé ìyá àìná gan kò lè sun re kò lè sun re nítorí èpè tó fi ń ṣe fún gan ó máa ma disturb wọn ibi tó wà nítorí kídẹ̀ ni ọmọ òfò tó bí sílé alẹ́ ayé ni ọmọ òfò tó wá dalẹ́ ayé irú tó bí tó lòún bímọ ọmọ tó bí fún amúrọ̀bà tẹ́jà amúrọ̀bà ń ṣò lára ẹ̀ ẹ̀ rí pé ìwà wèrè ó ń pọ́ǹpù gidi lára ọmọ eléyìí kò rí sómi ìṣèjọ ẹ̀ kéèbù lọ tó bá dọ̀ láti mo lè wá sórí ṣù kí n mú ọ̀rọ̀ ọlọ́gbọ́n wá kí n mú ọ̀rọ̀ làákàyè wá
Ìyá mi aláṣàbí ni mo fi jọ. Iwo mi nkan gidi ṣe. Àbí kó máa tọ́rí sórí Facebook. Kó máa ṣẹ̀kẹ́ bú one place to the other. Ọlọ́run dẹ̀ ti dèdè àyedè sí gbogbo yín láàrin. Orí yèyé kúdí, ó ti hands up. Ó ti rọra súnmọ́ sẹ́yìn. Ó wá lọ́yàn àbàmì. Détọ́lá olóyún àbàmì rẹ̀ o. Détọ́lá. Détọ́lá olójú yọbọ rẹ̀ o. Détọ́lá. Détọ́lá náà ti ó rọra sún sẹ́yìn. Ṣé orí pó ló ṣì ní ẹ́? Ẹnu ń kùn ẹ̀. Ẹnu ó ń kùn ẹ̀. Ọlọ́mọ yẹn káyẹ kẹ́nu bá tiẹ̀ jẹ́ ẹlẹ́nu rézọ̀. Orúkọ tí mo fi síbẹ̀ yẹn ó máa mú ẹ lórí dọjú alẹ́ o. Oyè tó gbà lọ́wọ́ tèmi nìyẹn o. Àbí kẹ́ ẹlẹ́nu rézọ̀ blade. Oyè amọ́rí o. Olórí ìbú. Ọmọ òfò. Kò kú sí bọ́n ṣe lè sọ. O ò ní gbọ́ náà ni. Àwagun ò gbàdúrà kó gbọ́. O máa parun ni lójijì. Lójijì báyìí wàá parun. Ìwọ ọmọ àlè ọmọ rábaradá. Ẹyin tèmi. Ẹyin t'aláṣàbí. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Kẹ lọ sùn. Iṣẹ́ wà lọ́la. Àwọn ò kí ń ṣe bọ́ kò dé. Mi ò jẹun. Àwa là ń hózù. Àwa là ń tọ́jú ọmọ. Àwọn eléyìí. 20 pounds náà fi ń gún wọn lọ́wọ́. Wọ́n yà ti ká tán sókè. Ó gbó kí ní abẹ́ ẹ̀wọ́n pẹlẹbẹ yẹn kò mọ nǹkan kan là kí ń ti bọ̀. Wọ́n mú kó kan là kí ń dó. Ẹ kí n fi yín lẹ̀kẹ́ lọ prepare fún iṣẹ́ yín. Sister Sarah mi, mo really appreciate yín. Sister Princess, I love you. Kàlẹ́ gbogbo yín. Mo love everybody. Gbogbo èèyàn mewé. Ẹ ṣe mo dúpẹ́. Ìyá mi aláṣàbí. Respect. Ọ̀nà ẹ̀ tọ́lá bá tọ́sẹ̀ tí ì bá tọ́sẹ̀ tógo bá tọ́ sí. Ìwọ ló tọ́ sí ìwọ náà ló yẹ. Respect ma. Mo gbé yín ga o, mo kí yín o. Ewé a máa jẹ́, egbò a máa wà. Ọlá yín ò ní ní pẹ̀kún. Ọlá àtàwọn ọmọ ewé náà máa lọ sókè sí ni. Ẹ ṣe mo dúpẹ́. I love everybody in this platform. Thank you very much for supporting me. I love you. But ẹ má gbàgbé kẹ bá wa subscribe sórí YouTube wa. Sakadamola ni YouTube wa. Thank you for your support. Tí ò bá sẹ́yìn kò sí èmi. Tí ò bá sí aláṣàbí kò sí èmi. I love you. Ọlá aláṣàbí là ń jẹ. Ọlá aláṣàbí là wà fi mí. Thank you very much. I really appreciate. Thank you. Ó dàrọ̀. Oorun ayọ̀ la máa sùn ọ́. Àní tójú ọ̀run lójú kú o. Àní ti pààrà lọ́run. Lórúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ kú àtàárọ̀. Ẹ kú àdúrótì. Good night. Thank you. Bye.